pàápàá nípa ìdílé lórúkọ Jésù Olúwa gba ìyìn wa. Amen. À ń tẹ̀ síwájú láàárọ̀ yìí ẹ darapọ̀ mọ́ wa. Amen. Gbogbo ilé tí òkùnkùn ti ń ṣe ìjọba pa wọ́n lẹ́nu mọ́. Amen. Pa òkùnkùn lẹ́nu mọ́. Amen. Ìdílé tó ti ṣubú tán gbé wọn dìde o. Amen. Èyí tó ti dòkú ẹ̀mí ìyè kó balẹ̀. Amen. Lẹ́yìn ọ̀rọ̀ rẹ àti àdúrà mo sọ wípé ìgbà ọ̀tun kó dé bá ilé ẹni kọ̀ọ̀kan. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Hallelujah. Hallelujah. Mo kí wa kú ìsinmi ní. Greet everybody. Happy Sunday. Wọ́n tẹ̀síwájú nípa nínú ọ̀rọ̀ Ọlọ́run nípa ti ìdílé. Moving on the word of God about Ṣùgbọ́n ti family. ní But today, àtàwọn tí wọn ò tí ì gbéyàwó and those who have not tàbí married, tí wọn ò tí ì lọ́kọ those who are not married yet, àtàwọn tó ti ní ọkọ those who are married, tó ní ìdílé who have family, ọ̀rọ̀ yẹn yóò kan ẹnìkọ̀ọ̀kan wa. these are someone who touch everybody. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú mo fẹ́ yanjú ìbéèrè ti Sunday tó lọ. To do before I move on, I want to Àti do. wa ti sort out mo ti ní káwọn kan jókòó mo ti yẹ̀wò eléyìí tí mo ti dáhùn eléyìí tí mo ti sọ mo ti yọ̀yàn kúrò lára rẹ̀. Justice to the questions that were written last week, and that it has been sorted out. Some things have been discussed earlier on, so those Yes. ones have been removed. Àkọ́kọ́, ẹnìyẹn ní ǹjẹ́ ó dára fún ọkọ àti ìyàwó láti máa lo òṣùwọ̀n kan náà papọ̀, it is joint account. Ìkejì, ó ní wípé ǹjẹ́ ó tọ̀nà kó jẹ́ wípé ọkọ ni ó ń ṣiṣẹ́ ṣùgbọ́n ìyàwó ló ń gba salary alert ní ìparí oṣù. Ní sùúrù. Hallelujah. Hallelujah. Ìbéèrè ni wípé só tọ́ kí wọ́n máa lo òṣùwọ̀n kan náà papọ̀. The question is it Ká good máa gba owó òṣùwọ̀n kí wọ́n kó sákàǹtì kan. for couples to have a joint account Ká wá máa ṣètò bí wọ́n sì máa ná. and plan how to spend it? Ó kù sọ́wọ́ wọn. It is left to them. Tán bá rí kó pé wọn. If it's Ká máa ṣe lọ. them, they should do it. Ẹ̀yin kọ́ lẹ́ sọ pé ká má ṣe. You are not wanted to do it now, Ní mo bá yá. Torí pé ọkùnrin because men, wọ́n fẹ́ràn kówó wà kán máa ná. they love to spend the money. Lẹ́yìn ìwà wọn ò tún bára mu torí pé ìkan lè wà láwọn tó jẹ́ pé giver ni. They don't have the same attributes. Tẹ́nìkan bá ti kùn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni mo sọ pé And someone is murmuring, ẹ jẹ́ kí n fún ní 1,000. let me give this person 1,000 naira. Ibi tí wàhálà ti máa dé nìyẹn. That is where the problem will come. Ṣùgbọ́n But ọ̀rọ̀ àwọn tó ń ṣe there are some people who do that. tó bá pé ẹ̀ méjèèjì ẹ̀ máa ṣe. If it Bẹ́ẹ̀ bá dẹ̀ rí profits kò them, pé yín and if it doesn't profit ẹ̀dùn them, lọ́tọ̀ọ̀tọ̀. then stay aside. Yes. The kejì ni pé ṣó dáa kí ọkọ máa ṣiṣẹ́ tó yẹ pé nígbà tó bá ti wá gba sálárì lópin oṣù ìyàwó ni ó gba alert láti báńkì. Kọ́kọ́ máa ṣiṣẹ́. Ọkọ ló ń ṣiṣẹ́ tí ó bá ti wá tí sálárì bá ti wá wọlé ní òpin oṣù ìyàwó ló máa gba alert pé owó ti wọlé. Hallelujah. Bí wọ́n ti ṣètò aláàtì bó ṣe fẹ́ kó rí nìyẹn bí ìyàwó àmọ̀ bó ṣe aláàtì ṣe dọ́wọ́ ìyàwó. And we don't know how the wife got the alert, but that is the arrangement. Bó ṣe ṣètò ẹ̀ nìyẹn. And that is the arrangement. Ṣé yóò bá jẹ́ pé wọn àwa ṣètò rẹ̀ kó lọ báǹkì kó lọ ṣàtúnṣe And náà. if it wasn't arranged like that, the husband should go to the bank and make necessary. Ṣé bá láàtì ni kì í ṣòwò ló gbà? It is the alert, not the money. Kí ló bá bàrà nù yẹn? Mo rẹ gbẹ̀rún aláàtì bí ẹ̀ ò bá kólẹ̀ kò kólẹ̀ náà ni. So kò sí tó bá bàrà nù yẹn. Bóyá rí pé ọkọ̀ náà kì í jó lóòótọ́ ó yà wá láti tira. Maybe the husband is òun ò not tí ì faithful. gbowó oṣù òun ò tí ì gbowó oṣù ní mọ̀ ké. So bá dẹ̀ ti dún pẹ́ a ní owó oṣù ti wọlé ẹ̀fọ́ oúnjẹ lẹ̀ owó oṣù kó àwọn ọmọ ẹ̀fọ́ ilé lẹ̀ olùjẹ́ kó náà wá láti sọ́dọ̀ tiẹ̀. Yes. Another question ni pé obìnrin kan wà tó lóun ò kí ń lo ẹ̀gbà ọwọ́ òun ò kí ń lo ẹ̀gbà ọrùn kóun tó gbéyàwó ṣùgbọ́n nígbà tí ó gbéyàwó tán ọkọ rẹ̀ ó sọ fún wípé ó gbọ́dọ̀ máa lò ó láti máa lo àwọn nǹkan wọ̀nyí ó wá béèrè wípé ṣó dára láti máa lo àwọn nǹkan wọ̀nyí lòdì sí ohun tí òun gbàgbọ́ tóun mọ̀ gẹ́gẹ́ bí ọ̀nà pé ṣé kò ní dá wàhálà sílẹ̀ nínú ilé tóun ò bá lò ó. Hallelujah.
Hallelujah. mo ti sọ̀rọ̀ I've nínú spoken ìwàásù tó lọ last sermon, mo dẹ̀ ti ń lọ bẹ̀lẹ́ and I'm lè still going there today. tí n bá débẹ̀ kí n mọ́ gbà yín lákòókò Not take your time. a mọ̀ sọ̀rọ̀ lórí We'll talk about that. a dá ẹ lóhùn It will answer this question. yes Ìyọ̀ mìíràn tún ni pé ǹjẹ́ báwo ni ìyẹn ṣe lè ṣe ọ̀rọ̀ ìyàwó tí kò ṣe àpọ́nlé àwọn mọ̀lẹ́bí àbí àwọn àbúrò ọkọ rẹ̀? Báwo ni ìyẹn ṣe ẹ lè má jẹ́ sọ̀rọ̀? kí n lọ bẹ̀ yẹn ọ̀rọ̀ tèmi á dáhùn. All right. All right. Ẹni yìí sọ wípé thank you for this message. One area that I would require you to shed more light on is the area of our wives' attitude. Nígbà tí ọkọ àtìyàwó ni wọ́n jọ lọ sí ìlú òyìnbó. Nígbà tí wọ́n dé ìlú òyìnbó pé ìwà ìyàwó ó yí padà pátápátá, ó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó ń kọ̀rẹ́kọ̀rẹ́ torí pé ó wá ń fa wàhálà fún ọkọ yẹn tó jẹ́ wípé nígbà tó dẹ̀ wà ní Nàìjíríà kò rí bẹ́ẹ̀. Kí wàá ní a lè ṣe sí irú ìwà ìyàwó báyìí? kí hallelujah Hallelujah. mo ti sọ nǹkan kan fún yín I told you something. ẹ mọ̀ sí àṣìṣe Please don't make mistake. Ọlọ́run nìkan ló mọ ènìyàn It is only God who knows man. lágbájá ò lè jalè kò tí ì débi owó. As someone cannot steal it, that person is not in the aim of money. lágbájá in fact bó ti ń ṣe ní èèyàn gidi he's a good person. ẹ jẹ́ kó débi ìrọ̀rùn àti ìtura ká wò ó. Let that person get to the position of comfort, and let's say ẹ̀yin lẹ́ ń celebrate ẹni tó jẹ́ wípé wọn ò tí ì dánwò. you are the one celebrating someone who has not been tested. ó ti délùú òyìnbó. Abroad, ìgbéyàwó níbẹ̀ dẹ̀ ní obìnrin ló ní agbára. marriage there, women are more powerful. ó wá rí pé ọkàn ò lè ṣe kankan My fóun. husband cannot do anything. ó dẹ̀ ní ìwà yẹn sínú And she has tẹ́lẹ̀tẹ́lẹ̀. that attitude. in it. environment ló kéjì It ẹ̀. is the environment that caged her. kọ́kọ́ ṣe jẹ́jẹ́ o. The husband should tread softly kó dẹ̀ bọ́ lọ́rùn sọ lórí eékún rẹ̀ orí eékún ni ó ti yanjú eléyìí tó kù o. and speak with God on his knees. He will settle the rest on his knees. kọ́mọ́ bàdélé tí gbogbo rẹ̀ ó wá dàrú tí owó tó ti ń fọjú ayé rẹ̀ ṣe tí wọ́n gbà tán kò lè yàwó lọ́wọ́. And so everything he has labored for throughout his life will be given to the wife. kí hallelujah. Hallelujah. irú rẹ̀ pọ̀ kì í sọ wọ́n pọ̀ There bẹ́ẹ̀ are many lábúrò. examples like that abroad. wọ́n ti dẹni tara wọn gbà tán débẹ̀. They have become independent when they got there. praise the Lord. Hallelujah. The last one. Wọ́n ní kí ni ọ̀nà àbáyọ kúrò nínú ìgbéyàwó oníyàwó púpọ̀, ìdílé oníyàwó púpọ̀. ọ̀nà àbáyọ. Ben, polygamous family. ẹnìkan ṣoṣo tí mo rí pé ó wẹ̀ tó yẹn kànkàn là ní ìyàwó tí wọ́n kọ́kọ́ fẹ́. The only person who is justified ẹni for the first wife. tí ó ṣèkejì rí ìyàwó lé kókó ti rí bọ̀bẹ̀. The second person knew there ẹnì was a wife. kẹta rí before èèyàn méjì lé kó tó ṣe The kẹta. third person saw two wives at home before she ẹnì came. kẹrin ó rí èèyàn The mẹ́ta ńlẹ̀ fifth kó tó person ṣe saw three kẹrin. wives at home before coming home. wọ́n láǹfààní kan They have one opportunity. tẹ́lẹ̀tẹ́lẹ̀ Usually, ẹ̀ náà mọ̀ pé number 2 number 3 number 4 number 5 or whatever ìyàwó kejì kẹta karùn-ún. wọn ò lè láǹfààní àti jóúnjẹ alẹ́ olúwa They don't have the opportunity to take the nígbà communion. kan Sometimes. hallelujah. Hallelujah. èkejì ni wípé Second thing wọn à is lè jóyè kankan nínú ilé ọlọ́run they cannot wọn occupy à ń any ṣe position àpẹẹrẹ tó ṣe in the emulate. house of God. They are not examples to be emulated, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. and so on. ẹ kí hallelujah. Hallelujah. kí lè kẹ́ tí wá sí wọ́n ṣe kan ní kan mọ́ a ti sọ ní bible study dáadáa. We have discussed it at Bible study very well. ẹni ok torí pé bàbá lòun fẹ́ jẹ́ alàgbà òun fẹ́ jẹ́ Baba wants to pásítọ̀ be an ẹni kò lè elder yàwó pastor. mẹ́rin lọ. They want him to send away ẹ four dákun wives. o Please, so ní nǹkan tó fẹ́ pín fún wọn. does he have one tí ìyàwó to fẹ́ ní give jẹ them? àwọn tó ní kó máa lọ kò sí That problem tó will bá ní make ká máa lọ. the wives not to suffer. There is no problem for them to go. ṣé nǹkan tó fẹ́ fún wọn wà. Is he ready to give them what he ìgbà has? táwọn ọmọ Yorùbá rí kan ṣe kan àwọn lẹ́rìí ìgboro tán kó bọ́n When káàkiri. these children do not have anything to do, you see them around becoming nuisance. wọ́n máa dà lúrú
They will become public nuisance. kò sẹ́ni tí ó lè fi orílẹ̀-èdè kíní nínú ilé mọ́. There will be unrest everywhere. ọkọ ti mọ̀ pé òun ti sọ àǹfààní The- àti lè débi tó yẹ kóun dé nínú Ọlọ́run. The husband should know that he has Ó lost the sọnù. opportunity to lose where he should get to in God. He's lost that. kí hallelujah. Hallelujah. èmi ò kí wọ́n á support mi pé kẹ́ ẹ mú àwọn ọmọ kẹ́ni òkè kí gbogbo wọn máa wọ gbó lọ o. I don't support ìwọ the ìyàwó idea máa lọ that bí o the máa lọ wives should be tọ̀hún. sent packing. No. ṣùgbọ́n tó bá wá rí tí ìyàwó yẹn rí wípé But when the wife òun lè discovered dá that ọmọ ń tọ́. she can take care of the children òun alone, lè tọ́ òun ò nílò nǹkan tọ́kọ́ lè she ṣe. doesn't need what the husband tó can wá do. rí wípé tóun ṣe ò dáa. If he discovered Mo ti that what rí he has rẹ̀ done is dáadáa. not good, I've seen many ó examples dẹ̀ like kó that. ń bẹ̀ ó She lọ left, remarry. she went to remarry. ọkọ dẹ̀ fún láyè. And the husband Since gave tó ti her the pinnu. chance. So far you have determined. ó dẹ̀ lọ síta ó dẹ̀ marry ó dẹ̀ bí àwọn He ọmọ. went out, married, and have a children. dẹ̀ ń padà ríra We lẹ́nìí. are seeing each other today. ó sì tó burú mẹ́. There's nothing ó bad sì in that. léwọ̀ ni. Person went to the wrong home. kì í sòun ló nílé. That home does not belong to her. kì í sòun. No. kí hallelujah. Hallelujah. kí hallelujah. Hallelujah. ṣùgbọ́n tó bá rí pé òun lágbára àti dádúró àti gbẹ́rù But if tó jókòó ẹ o. such wife does not have the financial muscle to take care of the burden, then she should stay there. yóò dára fún ọ lórúkọ Jésù. Amen. yes. ẹ jẹ́ àdánù dúró bẹ́ẹ̀ ẹ jẹ́ àtẹ̀síwájú. Let's continue. praise the Lord. Hallelujah. understanding the facts about marriage. Àní ní òye nípa ìgbéyàwó. understanding the facts about marriage. Níní òye nípa ìgbéyàwó. ibi tí a ti ka ẹ̀kọ́ yẹn já wo ìrere Matthew orí ìkọkàndínlógún. Where the lesson was read at the book of Matthew chapter 19. ẹ bá mi wo ẹsẹ̀ kẹta péré. Verse 3. Àwọn Farisí sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n ń dán án wò, wọ́n sì wí fún un pé ó wá tó fún ọkùnrin kí ó kọ aya rẹ̀ sílẹ̀ nítorí ọ̀ràn gbogbo. ẹ ṣé. ìbéèrè tí wọ́n bi Jésù lélẹ́yìí. This was the question Jesus was ó fẹ́rẹ̀ jẹ́ ibẹ̀ nìkan ni wọ́n ti sọ̀rọ̀ nípa ìgbéyàwó tí wọ́n bi Jésù ní béèrè nípa ìgbéyàwó nínú Bíbélì. But possibly this is the only verse of the Bible where Jesus was asked about ibi marriage. kan tí Jésù ti sọ̀rọ̀ nípa ìgbéyàwó ni. This is the only verse of the Bible where Jesus spoke about marriage. wọ́n bi léèrè. He was asked, ṣé èèyàn lè dédé ju ìyàwó ẹnu pé mi ò ṣe mọ́jọ́ tàbí ọkọ mi ò ṣe mọ́. can one just divorce his or her wife suddenly? ṣé èèyàn lè dédé fagilé ìgbéyàwó tó ń ṣe é lọ. Is it possible for one to just cancel his or her marriage? ẹ jẹ́ ká wo ìdáhùn Jésù And Kristi. let us see the response of Jesus Christ. yes. Ó dáhùn ó sì wí fún wọn pé Ah. ẹ̀yin kò ti kà á pé ẹni tí ó dá wọn nígbà tètè kọ́ṣe ẹ ṣé. ó dáhùn. ẹ̀yin kò ti kà á pé. Have ye not read? ìṣòro tí gbogbo ìdílé àti ìgbéyàwó ń dojú kọ lónìí. The problem that every family and òun ni marriage àìlóye. is a lack of understanding. bí Ọlọ́run ti fẹ́ kí ìgbéyàwó rí The- standard. The standard of God for marriage. regulation for marriages. Àwọn òfin àlàkalẹ̀ fún àwọn ìgbéyàwó. ṣé ò tí ì kà á. Haven't you read? ẹ̀yin tẹ́ ń bí mi gbé ṣé ẹnìkan lè fẹ́ ọkọ rẹ̀ kó fi ìyàwó ẹ̀ lẹ̀ ẹ ò tí ì kà á. Haven't you read? praise the Lord. Hallelujah. there is an instruction manual about marriage. Àkọsílẹ̀ atọ́ni wà fún ṣé ìgbéyàwó. ò tí ì kà á. Haven't you read? ṣé ẹ̀yin ò tí ì kà á. Haven't you read? kí ni Jésù ń sọ níbí. What is Jesus saying here? ẹ ò tí ì kà á. Haven't you read? ó túmọ̀ sí pé It means ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó many marriages òun ni wọ́n gbé kalẹ̀ nínú àìlóye bí Ọlọ́run ti fẹ́ kó rí. were established without the understanding of the standard of God. Biblical setting of God. Àwọn ètò Ọlọ́run gẹ́gẹ́ bí ó ti wà nínú Bíbélì. ṣé ò tí ì kà á. Haven't you read?
àkíyèsí gidigidi lè nílò. And this needs a serious Ó concern. sọ fún wa wípé ó dá wa padà wípé It sends us back a that gbúdọ̀ kà, we must read, a gbúdọ̀ lóye ọ̀rọ̀ Ọlọ́run must- dáradára ká tó wọnú ìgbéyàwó lọ. have the deep knowledge of the word of God before we venture into marriage. Pé ẹ kò ní òfegè pé ó kàn lè ṣe bó ṣe wọ̀ ọ́, kà nípa rẹ̀ kó o tó wọ bẹ̀. Tó o bá wọ bẹ̀ tán wàá lè mọ̀ bẹ́ẹ̀ yẹn ti ń bójú tó. I forget about doing it anyhow. Read about it before you venture into it. So when you venture into it, you know how to manage it. Hallelujah. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni wọ́n ń dà á pọ̀ ọkọ àti ọ̀tọ̀ ń dà á pọ̀ ní ìgbéyàwó lẹ́nìí. Many men and women who are joined together in marriage today, Tó jẹ́ wípé gbogbo rẹ̀ á di rúdurùdu. that everything will be in a state of confusion. Láàárín oṣù kan oṣù méjì á And ti dàrú. within a month or two, there will be confusion. Jésù wá sọ nípa pé àgbékalẹ̀ wà. And Jesus said, there is a standard. Ó dàbí òfin mẹ́wàá ni. It is just like the 10 Commandments. Gbogbo òfin mẹ́wàá tí wà ní Bíbélì ni bẹ́ẹ̀ bá lọ sí gbogbo orílẹ̀-èdè pátá. I go to all nations of the world. Gbogbo òfin tíjọba ṣe gbogbo ẹ̀ ló àtàṣìmọ́ ní kọ̀ọ̀kan kò yàtọ̀. All the laws in the nations of the world are attached to the 10 Commandments. Táwọn èèyàn bá gbọ́ràn sí òfin mẹ́wàá lẹ́nu kò ní sí wàhálà ní ayé rárá. If human beings are dead to the 10 Commandments, Ṣùgbọ́n torí pé wọn ò gbọ́. but because they fail to Ní wàhálà adhere, ṣe wà. then that is why there is problem. Kí hallelujah. Hallelujah. Ẹ̀yin tí ẹ bá lé níbi ọmọ 50 ọdún Some sókè of you who báyìí. are 50 years and above now, Tẹ́ ẹ bá ronú lọ sẹ́yìn tẹ́ ẹ wo ìjọ tẹ́ ẹ ti wá. and you think about the church left for coming here, Ẹ ò rí i pé ọ̀pọ̀lọpọ̀ You ní discover ògbó ẹ̀kọ́ nípa ìgbéyàwó kó tó wọnú rẹ̀. many did not learn about marriage before venturing into it. Tàbí ètò ẹ̀kọ́ bí ènìyàn ti lè gbé nínú ilé tí a mú kí ìgbéyàwó rọrùn ọ̀pọ̀ tí ẹ̀gbọ́n tó jọ bẹ́ẹ̀ rí. Or lessons on how to live at home that will make marriage comfortable. Many have not had it. Kò sí today. sẹ́mínà, kò sí nǹkan kan, kò sí ìdánilẹ́kọ̀ọ́ kan nípa ìdílé. There is no seminar, no lesson about family. Ọjọ́ tẹ́ ẹ bá gbọ́, The very day you will hear, tẹ́ bá tẹ̀ máa gbọ́ scanty wọn. even if you hear, it will be very scanty. Ọjọ́ bá fẹ́ ṣe wedding It ṣọ́ọ̀ṣì is ni. when wedding will hold in church. Àwọn wa lọ sọ́dọ̀ ìyàwó. Then they will go and meet the wife. Ìwọ ìyàwó, You are. congratulations. Oku oríire o. A máa ṣe oúnjẹ tó dáa fọ́kọ rẹ̀. Prepare good food for your husband. Jẹ́ kọ́kọ rẹ̀ jẹ́ tó dáa. Let your husband eat good food. Gẹ́gẹ́ bí ìwé òfin àwọn àgbà Just like the laws Elders. of the elders, tó sọ wípé which says ọlọ́bẹ̀ ló lọ́kọ o. it is the one who knows how to cook that holds the husband. À ń kọjú sí ọkọ. Then they will face the husband. Ọkọ o kú oríire o. Husband, congratulations. Tó o bá ti ń jáde, You're going out. mọ̀ sanwó wọlé o. Don't come back empty Mọ̀ handed. bọ́ ìyàwó rẹ̀ ra nǹkan o. Buy something for your wife Kò mọ̀ file lọ́wọ́. and give it to her. Ẹ má jà o. Don't fight. Mọ̀ lu ìyàwó rẹ o. Don't beat your wife. Àfi tó bá ṣe nǹkan tó burú. Except she does something very bad. Kí hallelujah. Hallelujah. Tẹ́ ẹ bá sì bí àwọn ọ̀dọ́ kí lẹ mọ̀ ń pa ìgbéyàwó. And if you ask youth that what do you know about marriage, Wọ́n kàn lè ka àwọn ìwé. they may read some books. Wọ́n lè ka àwọn ìwé bíi ìwé Dennis Robbins. They may read the books of Dennis Robbins. Àwọn romantic books. Àwọn ìwé ìbálòpọ̀, Fantasy lele yìí. fantasies like this. Kì í ṣe reality. Kì í ṣe òkodoro, kì í ṣe ohun tó ń ṣẹlẹ̀. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Ntí àwọn ìjọ tá a ti lọ tẹ́lẹ̀ tó kọ́ wa nìyẹn. These are the things that our previous Jésù churches sọ have done. wípé Jesus said, àbẹ́yìn ò tí ì kà á. haven't you read it? Ó ń retí kó o kà tí wọ́n pè ní manufacturer's manual. He's expecting you to read àwọn ìwé atọ́ni olùdá nǹkan, olùṣe nǹkan gangan. Kẹ́ ẹ bá lè mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe. And so you can know the right thing to do. Eléyìí ni gbòǹgbò wàhálà tó ń dé nínú ìdílé. And this is the root of a family problem. Tó o bá wá gbéyàwó tàbí o lọ́kọ lòdì sí ìlànà bí ẹlẹ́dàá ṣe ṣe nǹkan rẹ̀ sílẹ̀ wàhálà máa wà. If you marry outside the manual, operating manual of God, there will be a problem. Ẹ ń gbé papọ̀. Living together,
lábẹ́ ìlànà tó lòdì sí bí ẹlẹ́dàá tó dá ọkọ rẹ tó dá ìwọ sí ní kẹ́ ẹ ṣe wà ẹ nílè dá wàhálà yẹn dúró. If you are living together against the manual of the Creator, I can tell you that you will not be able to forestall the problem. o lè fi pé lónìí. And that is why you see today. ìdá méje nínú mẹ́wàá ìgbéyàwó ló túká. 7 out of 10 marriages are divorced. pẹ̀lú tàwọn tẹ́pẹ́ra lónígbàgbọ́ àwọn onígbàgbọ́ àtàwọn tó pera wọn lónígbàgbọ́. Even with our Christians and those who call themselves Christians. even kò yọ àlùfáà sílẹ̀. It does not exclude the pastors. ṣùgbọ́n mo gbàdúrà fún ọ. But I pray for you. eléyìí ò ní jẹ́ ìpín rẹ lórúkọ Jésù. Amen. nínú operating manual yẹn wọ́n pe kíní kan ní table of contents. There is one thing we call table of content. ẹni pé tẹ́ bá ra tẹlifíṣàn tuntun. If you buy ẹ̀rọ any àdúgbò tuntun television, wọ́n á fi ìwé kan sínú there rẹ̀. will be a book inside. ìyẹn ni ó sọ bẹ́ẹ̀ sí máa lò tá a ṣe é lò tí ò ní fún yín ní wàhálà. We will tell you how to use it and they do not give you problems. wọ́n á ní tẹ́ ẹ bá ṣe lé. We tell you if tẹ́ you bá do tẹ̀lé. this, if you press báyìí ló máa this, ṣẹlẹ̀. this will happen. tẹ́ ẹ bá tẹ̀lé. If you do tí this, wàhálà bá wá dé. and when problem comes, wọ́n á ní tí ò bá sọ̀rọ̀ wọ́n á ní kó contact manufacturer. if the problem does not solve, they will tell you to contact the manufacturer. hallelujah. Hallelujah. ọmọ ọdún márùndógún kan ọmọkùnrin ọdún márùndógún kan. A 15-year-old boy. ó ṣalábàápàdé ọmọbìnrin tí ọjọ́ orí wọn fẹ́ rí bákan náà. I met a lady whom they are almost of the same age. ó ló ń lọ fún rẹ̀. And they said he loved her. ó ló ń lọ fún rẹ̀. Said he loved her. wọ́n sì bára wọn dàpọ̀ wọn lóyún. And they copulated and the lady conceived. ẹ̀fà ọmọbìnrin yẹn gan ọmọ pọ́ùn ti lóyún. The lady did not know that she had conceived. nígbà tí wọ́n mọ̀ pé oyún ti dé. When she knew she had conceived, gbogbo àwọn fámìlì wa ń ké all the àwọn family sọ́dọ̀ members were ọkùnrin. screaming. They went to the man àwọn àníkan sọ̀rọ̀. and said, "You should stop." ó bá lóun fẹ́ sọ. And he said, "I want to talk." ẹ̀gbọ́n tó ọmọ ọdún márùndógún yẹn. Listening to what this 15-year-old boy ó said, ní kò possible. he said, "It's not possible. kò possible kó jẹ́ mi mo fún lóyún. It's not possible that I will be the one to." ó lẹ́ẹ̀kan ni mo bá dàpọ̀. I copulated with her once. ẹ rí i pé kò mọ kankan. See, he doesn't know anything. kò lóye kò mọ tí He ń doesn't ṣe. have understanding. Doesn't know what he's doing. kí hallelujah. Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. ìbéèrè tí Jésù béèrè. The question that Jesus asked ó jẹ́ ohun tó ṣe pàtàkì fún àwọn ọkọ àtàwọn láti dáhùn. was an important question for husband and wife to eléyìí answer. ò ní ṣe bóyá ogbóyìnbó dáadáa. This does not have to do if you are fast in English. o kò mọ̀ bá ṣe ń yé èèyàn sí Doesn't kò mọ̀ bá know- ṣe ń yé ọkọ It's sí not ẹ̀yẹ hospitable. kọ́ ni It's not ìṣòro caring. báyìí. That is not the problem now. ṣùgbọ́n ohun ìṣòro bẹ̀ ni wípé But the problem therein is that àìka àgbékalẹ̀ àti ètò Ọlọ́run fún ìdílé kan tó wọnú rẹ̀ lọ òun ni wàhálà. the problem now is the inability to read the operating manual of God for family before going into it. àpẹẹrẹ búburú lè jẹ́ fún àwọn ọmọ. This is a bad example for children. tó bá wá ń lọ bẹ́ẹ̀ tó ń lọ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n ló máa ń dà nínú If ìran. it happens like that continuously, it later turns to curse in the family, in the generation. torí àwọn ọmọ yẹn á gbà pé bí gbogbo ìgbéyàwó ṣe rí nìyẹn. Because these children will believe that that is how all marriages are. kí hallelujah. Hallelujah. tó o bá tí ìgbéyàwó tàbí tó o ní ọkàn If you are not married, ka operating manual read the operating manual kó tó di kó gbéyàwó tàbí before ọkọ. you marry. kí hallelujah. Hallelujah. ka ìwé ìtọ́sọ́nà àti ìgbékalẹ̀ Ọlọ́run fún ìgbéyàwó kó tó wọnú ẹ̀. Read the operating manual of God for marriage. ìdí ni tí mo fi sọ pé a ó gbé àwọn ètò wọ̀nyí kalẹ̀ ká lè mọ̀ gbọ́ dáadáa This láti is- gbàdégbà. This is the reason why I said we'll come up with these ideas so we can be listening to it from time to time. ẹ̀ẹ́dì tó bá ní kí gbogbo àtẹ ẹ̀ka níbí That if everybody is to thumbprint now, àti ní gbogbo orílẹ̀-èdè ayé in all countries of the world, ìka kan ò bá èkejì mu where we thumbs are different from one another. bí ìgbéyàwó ṣe rí nìyẹn. And that is how marriage is. ìgbéyàwó ò rí bákan náà. Marriage is not the same. kí hallelujah. Hallelujah. iṣẹ́ ìṣẹ̀dá kan ṣoṣo tí Ọlọ́run sọ wípé kò dára òun ni pé kí ọkùnrin ó dá wà. The only work of creation that God said is not good is for solitariness of a man. ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ ní ọkàn yín lónìí mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ òkodoro
kan tí mo fẹ́ kẹ́ fi sí But I ọkàn want you nípa to ìgbéyàwó. have something in your mind today. I want to share some fact with you about marriage. I want to bear in mind. Hard fact. Àwọn You must òkodoro bear tó le in marriage. tí a gbọ́dọ̀ ní lọ́kàn nínú ìgbéyàwó. Kò sí ìgbéyàwó tó pé. There is no Àkọ́kọ́ nìyẹn. perfect marriage. That is the first one. There is no perfect marriage. Kò sí ìgbéyàwó tó pé. Ìṣẹ̀lẹ̀ ṣe lórí kó tó di pé ó dára, ó You dùn wò. work on it before it becomes perfect and Èkejì, admirable. Number 2. family that prays together stays together. Àwọn ìdílé tó bá ń gbàdúrà papọ̀ wọ́n máa wà pọ̀ lọ́kàn. Ìdílé tó bá ti jáládùn àti ìyàwó tí wọ́n á gbàdúrà papọ̀ tọ́mọ àjọ ìwọ̀n tí wọ́n gbà àwọn ìdílé tó ń dúró títí o. The family where the husband, wife and children pray together, that is the family that stands ṣùgbọ́n bá jẹ́ pé together. ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But if you pray separately, Ogun ń bọ̀, battle is looming. ìjì ń bọ̀. Storm is coming. Irú ìdílé bẹ́ẹ̀ lè mọ́ dúró rárá. Such a family may not stand at all. Ìkẹta, The third one. disagreement can be solved without argument. Èdè àìyedè ni a lè mú òpin dé bá láìsí àríyànjiyàn. Kò sẹ́ni tí ó fún ọ torí pé o mọ̀ bí wọ́n ṣe máa ń ṣàríyànjiyàn pé ìwọ ló mọ̀ ọ́n ṣe jùlọ kí wọ́n fún ọ ní price. Kò sẹ́ni tí ó fún ọ ní price rẹ̀. No one will give you the prize for the best debater in marriage. Nobody will give you a prize for winning an argument. Kò sí ẹnikẹ́ni tí ó fún ọ ní àmì ẹ̀yẹ torí pé ìwọ ló mọ àríyànjiyàn ṣe jù. Ìkẹrin, Number 4. to apologize is a sign of maturity and strength. Láti lè sọ wípé ẹ má bínú o, ó jẹ́ àmì èèyàn ti dàgbàsókè ó sì jẹ́ okun. Kéèyàn sọ pé mo tọrọ àforíjì. To say, to apologize. Tó o bá jẹ́ni tó nílá láti sọ pé mo tọrọ àforíjì, ẹ má bínú. If it is hard for you to apologize, I'm sorry. Ó ń kọ lẹ́tà ikú sí ìgbéyàwó rẹ ni. You are writing a death letter to your marriage. Ìkarùn. Number 5. When you are marrying into a family. Tí o bá ń ṣe ìgbéyàwó, o ṣe ìgbéyàwó sínú mọ̀lẹ́bí kan ni. Ó wọnú mọ̀lẹ́bí kan lọ Enter into ní. a family. O gbọ́dọ̀ ní ọpọ́n téèyàn fi tọ́jú ẹbí tó wọ̀. You must have the knowledge to Má manage sọ pé ìwọ family. àtọkọ rẹ ni ìwé àtọkọ mi ni o. You say it's me and my Kò ní kó fi husband. ẹbí rẹ lẹ̀. And you want him to desert his family members. Inú ilé ló márì sí o. You marry into a family. Ó sì gbọ́dọ̀ ní ọgbọ́n tó fi ń tọ́jú And ilé you yẹn. must have the knowledge to take care of the family. Tọ́jú ìyá ọkọ rẹ dáadáa. Take care of your mother-in-law very well. Tọ́jú bàbá ọkọ rẹ dáadáa. Take care of your father-in-law very well. Ṣèkà ẹ wọn dáadáa. Take care of them. Kí hallelujah. Hallelujah. Bó bá jájẹ. If she's a witch, Lọ yanjú yẹn lórí eékún rẹ. go and settle that on your knees. Kò ní kó o mọ̀ fún lóúnjẹ. How does it stop you from Kò feeding ní kó o sọ her? pé kọ́kọ́ rẹ mọ̀ fún ní ìkankan. Don't stop you from taking Yanjú care. ìyẹn lórí ìkúnlẹ̀ rẹ. Settle that on your knees. Ọlọ́run á sì mọ̀ bó ṣe máa ṣe. And God will settle the rest. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. Ó di márùn. Ìkẹfà. Number 6. You must have a solid financial plan. Ẹ gbọ́dọ̀ ní ètò tó yanrantí nípa ti ìnáwó. Ìdí ìdá fi sọ kó tó di pé o ṣe ìgbéyàwó. And this is good before you do. You must be physically matured. O gbọ́dọ̀ dàgbà nípa tara. You must be spiritually O matured. gbọ́dọ̀ dàgbà nípa tẹ̀mí. You must be materially O matured. gbọ́dọ̀ dàgbà nípa ti nǹkan And ìní. you must be emotionally O matured. gbọ́dọ̀ dàgbà sókè nípa ti Kó o tó wọnú ìlara ìgbéyàwó. before you go into marriage. Wàhálà tá a ní lónìí nìyẹn. That is the problem we have today. Àwọn ọmọ tí wọ́n gbọ́n tí wọ́n dánú tó yẹ òye Children tí wọ́n mo sọ ní ìjẹ́jọ́. who are not mature Bẹ́ẹ̀ bá enough. ti mú àwọn ọmọ kéékèèké tẹ́ ẹ sún wọn papọ̀ ẹ When- parí ìjà tó máa sún yín when torí wọn ẹ̀ ní ìdáríjì when- wọn ẹ̀ dẹ̀ gbàgbé ọ̀rọ̀. When you join little children together, you solve many quarrels because they don't forgive and then don't forget easily. A máa rán ọ̀rọ̀ mọ́nu ni. They will just keep on repeating Ẹ̀ the nígbà same tó ṣe thing. báyìí When nígbà did tó this? ṣe báyìí When nígbà did tó ṣe báyìí did this? wọn ẹ̀ mójú kò lọ́rọ̀ They don't kì í overdo. sì jẹ́ kí ìdílé ó dúró. And it doesn't allow families to stand.
gbọ́dọ̀ ní ètò bówó ṣe wọlé tó máa ṣe tó ń ṣe lọ́wọ́ gbọ́dọ̀ níṣẹ́ kó tó di kó sọ pé òun wọ ní ìgbéyàwó àlìsí bó sẹ́nìkan láàrin méjì ò gbọ́dọ̀ níṣẹ́. You must have something where you are doing that will fetch you money before you venture into marriage, at least if it is one out of the two. Ìkeje. Number 7. There is a strong relationship between collective captivity and marriage. Ìbáṣepọ̀ tó lágbára ó wà láàrin ìgbèkùn aláfọwọ́sowọ́pọ̀ àti ìgbéyàwó. There is a strong relationship between collective captivity and marriage. Ìbáṣepọ̀ tó lágbára ó wà láàrin ìgbèkùn aláfọwọ́sowọ́pọ̀ àti ìgbéyàwó. Tó o bá wo ayé rẹ. If you examine your life. Tó o wo tàwọn òbí rẹ. And scrutinize the life of your parents. O wo inú ẹbí tí o ti wá. Examine the family you're from. O wá rí pé ìgbéyàwó kì í láṣeyọrí níbẹ̀. Discover that a marriage is not always successful there. Ìtàn pè ní ẹbí kì í dúró ń bẹ̀. Families don't stand there. Jẹ́ n sọ fún ọ. Let me tell you. Ibẹ̀ ló wọ̀ lọ. You are into it. O ní iṣẹ́ láti ṣe. You have something. O máa ṣiṣẹ́ àdúrà púpọ̀. You work o on prayer. gbọ́dọ̀ ní ẹ̀kọ́ bí èèyàn ti ń ṣe ohun gbogbo tó ń dára tí wàá kó ẹbí tí wàá kó mọ́kànrin mọ́ra bí tí o ti fẹ́ ṣe tí wàá fọgbọ́n Ọlọ́run ṣe. You learn how to do everything, how to motivate your husband, how to bring people together, even what he doesn't want to do. You try to make him do it. Bẹ́ẹ̀ kọ́ Otherwise, léèyàn ò ní dúró. the family will not stand. Ó gbàdúrà fún ọ lónìí. I pray for you Tó today. bá jẹ́ pé ìdílé rẹ. If your family, Inú ẹbí tí wọ́n ti bí ọ. the family you are from, Ìgbéyàwó kì í dúró níbẹ̀. marriage don't stand Kó o there. ti ṣe àmì tiẹ̀ yóò yàtọ̀ lórúkọ Jésù. Amen. Ìkẹjọ. Number 8. All married couples must establish their own private homes. Gbogbo ọkọ àti ìyàwó ni wọ́n gbọ́dọ̀ ṣètò ìdílé tiwọn tó máa dá wà lọ́tọ̀. Bíbélì sọ wípé. The Bible says. Ìdí nìyí tí ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀ tí yóò fà mọ́ aya òun nìkan. And that is why a man shall leave his father and mother and cleave unto his wife. Tó o bá márì sílé bàbá rẹ̀. If you marry to your father's house, o ò tí ì ṣègbéyàwó. you are not yet married. Tó o bá kò sí bó ti wù kílé bàbá rẹ̀ kó wà comfortable tó o ò tí ì ṣègbéyàwó. No matter how comfortable your father's house is, you are not. Ó tako ìwé ìlànà ètò ìdílé tí Bíbélì sọ nípa rẹ̀. It is against the operating manual of marriage that. Ó lọ fi bàbá àti ìyá sílẹ̀ ó fà mọ́ aya rẹ̀ ló sọ. You shall leave your father and mother and cleave to your wife. Ẹ jọ máa gbé papọ̀. Be living together. Even bó bá jẹ́ yàrá kan ló ní. Even if you have a room. Jáde kúrò níbẹ̀. Leave your father's house. Lọ máa gbé yàrá kan. Go and be living that one room. Praise the Lord. Hallelujah. Kò síbi ìbẹ́ tí kò rọ̀ Ọlọ́run tó. No matter how comfortable the place is. Kúrò ní ibẹ̀. Leave. Operating manual Ọlọ́run lélẹ́yìí. And this is the operating manual of God. Wọ́n ní bẹ́ẹ̀ Jésù sọ pé Jesus said, àbí ẹ̀yin kò tí ì kà á. haven't you read? Ìyẹn rí i pé iṣẹ́ àwọn marriage committee ni wọ́n á bí léèrè. That is the work of marriage committee. They will ask you. Ṣé ẹ ti ní ilé? Do you have a house? Ibo ni ilé yín wà? Where is the house situated? Wọ́n á lọ wò ó. You go Wọ́n á and inspect confirm it. pé òótọ́ níbi tẹ́ Confirm rent. that truly this is where you've rented. Kó tó di kó máa sọ pé òkè Before ẹ this, lè lọ fi ara yín. you can marry each other. Bẹ́ẹ̀ kọ́ kò ní ṣeé ṣe. Otherwise, it will not work. Mo tẹ́lẹ̀ àwọn tán sọ títí tí wọ́n convince wa pé ó máa ṣe. It will work. Ìgbẹ̀yìn rẹ̀ wàhálà ni o. Eventually, it was Ọkọ crisis. yẹn ìyàwó yẹn ò gbádùn ayé rẹ̀. The wife did not enjoy her life. 9. Ìkẹsàn-án. Marriages do not just happen. They must be developed. Ìgbéyàwó kìkan ṣe nǹkan tó kàn máa dédé ṣẹ́wù. Ó mọ́ gbọ́dọ̀ máa dàgbà sókè ni. Hallelujah. Kì í Hallelujah. ṣe tó ń dédé ṣẹlẹ̀ tó ń wáyé. It is not just something that just happened. Wàá ṣiṣẹ́ lé lórí ni. Work on it. A máa dàgbà. You need to be growing, A máa dàgbà. developing. A máa dàgbà. Iṣẹ́ ló máa ná ní wàhálà púpọ̀. It will cost you a lot of things.
a ná ní sùúrù, a ná ní ìpamọ́ra, a ná ní àdúrà. It will cost you patience, perseverance and prayer. A ná pé kó tó lọ mú àwọn ẹ̀kọ́ kó kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́ tó mọ̀. It will make you to learn many things and be more knowledgeable. Èyí tó ń pa àyàn lọ́kàn jẹ́ lónìí pé ayẹyẹ ìgbéyàwó làwọn èèyàn múra fún wọn, múra fún ìgbéyàwó fúnra What is rẹ̀. the saddening today is that people only prepare for the wedding and not the marriage. Àmọ́ tẹ́lá sọ báyìí. Bottles of clothes. Kí ni kọ́lọ̀ wọn? What is the color? Oríṣiríṣi kọ́lọ̀ lè máa gbọ́. You will be hearing different types of colors. Àṣìráì. You bought this, Àṣìráì. did this. Ìbẹ́ bá délé mọ̀ pé wọ́n mọ̀ kankan. When they come, you know that they don't know anything. Nìjà máa bẹ̀rẹ̀. And there will be quarrel. Lọ̀rọ̀ burúkú máa bẹ̀rẹ̀. Be saying abusive words. Èdè máa bẹ̀rẹ̀. They will be exchanging fists. Ìjọ ẹ bá wọlé lẹ́bẹ̀ sí ní mọ́ra yín. The day you Gbogbo get ilé to tẹ́lẹ̀ the mọ̀ yẹn mọ̀ friend, kankan. the one you claim to know, you know nothing. Ibẹ̀ bá sùn lẹ́rìí pé bóyá ọkọ rẹ̀ hanrun. When you sleep, then you know if your husband is snoring. Bóyá ìyàwó rẹ̀ máa ń jẹnu pẹ́pẹ́pẹ́ Maybe your wife jẹun lójú oorun ni. be just Lẹ́sẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí yẹn. That is when you start working on it. Another university ni. It is another university on its own. Òun ni ẹ̀rí pé gbàtà wá pé òkè ọ̀rọ̀ tí a kọ́ máa ń kà ń bí. First thing we read there. Ìgbéyàwó kì í ṣe ohun à ń kùgbù ṣe. Marriage is not what you rush into. Ka operating manual. Read the operating manual Kó o tó wọ̀ bẹ̀. before you go into it. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. Ìgbà yẹn sẹ́yìn pé àwọn ṣọ́ọ̀ṣì àtijọ́ ọdún bí wọ́n ti ń ṣègbéyàwó Churches. wákàtí márùn-ún tán máa wà ní ṣọ́ọ̀ṣì. In the olden Táwọn máa days, ṣe bẹ́ẹ̀ pọ́n ṣe ń kàn lẹ́kọ̀ọ́ lọ́jọ́ yóò wedding. they knew how to do their marriage and Ibo láyé rẹ ti wá ń sìn. there is no time for that. In Ibo la máa jókòó wákàtí márùn-ún lé where ṣiṣẹ́ will sí you ìgbéyàwó. sit for 5 hours for just a wedding service? Ìbá ara àwọn ọjọ́ tá a ṣe mẹ́ta àbí mẹ́rin papọ̀ lọ́jọ́ Some kan. we did 3 or 4 in a day here. Ṣébẹ̀ láti máa wá ráyè tá a jókòó torí ẹnìkan. That way we will sit down. Láàárín wákàtí kan sí méjì ìgbéyàwó ti ṣe ìgbéyàwó ti tán. Marriage is wedding is done. And Èyí tó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ múra fún within 2 hours 3 hours. 2 hours what you have labored for the rest of your day. Eléyìí tó yẹ kó ṣiṣẹ́ lórí kò ṣiṣẹ́ lé lórí. What they should work on, they fail to work on it. 10. Ìkẹwàá. Never go to bed at night angry with each other. Má ṣe lọ sí orí ibùsùn rẹ lálẹ́ tó fẹ́ lọ sùn nígbà tí ẹ ní ìkùnsínú sí ara yín. Ẹ yanjú rẹ o. Settle it. Bí bẹ́ẹ̀ kọ́, Otherwise. ẹnìkan máa sùn pẹ̀lú yín lóru yẹn ò náà pè ní third party alàgàtà. Someone will sleep with you at that night called Tá alàgàtà yẹn. third party. Who is the Èṣù. third party? The devil. Òní wa máa sọ̀rọ̀ tí ó máa sọ̀rọ̀ ní a máa fi èrò burúkú sínú ọkàn ẹnìkan lára yín lòdì sí ara yín. Ìgbà tílẹ̀ ó bá a mọ́ ibi tẹ́ ẹ fọ̀rọ̀ sí kọ́lẹ̀ ẹ ti bá o. Then he will be the one to plant evil thoughts into the mind of one of you, and by the time you wake up, everything will have escalated. 11. Ìkọkànlá. Criticism and nagging destroy love. Àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, àwọn kí bíbẹnu àtẹ́ lu ẹni, ó máa ń pa ìfẹ́ run. Hallelujah. Hallelujah. Bíbẹnu àtẹ́ àti kíkanra ó máa pa ìfẹ́ run. Criticism and nagging destroy love. Kíni ká tó ṣe? Mo bọ̀ ọ̀rá báyìí. I bought this for you. Now Look at it very well. Ìnáwó. Not done, no. Ṣé n tẹ́ rírà náà rí? Is this what you could buy? Ṣé n tẹ́ gbẹ̀yìn wọn rà rí? Is this what your contemporaries are Ẹ buying? ṣé o. Thank you. Bẹ́ẹ̀. Àmàkàrà gógógógó ni. Just be nagging. Bẹ́ẹ̀ tán so pa ní. Inú rẹ̀ ló lérí kó rẹ́rìn. Can never be happy. Ó máa ń pa náà fẹ́ ni o. It kills the ignition of love. Always moody. Wọ́n dádì gbogbo ìgbà ni. 12. Kejìlá. Never try to force personality changes. A má ṣe gbìyànjú láti yí ènìyàn padà. Tipátipá, tipátikúkù. Bí mo ṣe fẹ́ rí. This is how I want it. Díà. Àbí kí ló kọ rẹ? What's your name? Bí mo ṣe fẹ́ rí o. This is how I want it. Èmi ni mo nílé mi o. This house belongs to me. Bọ́ọ̀ bá ti gbọ́. If you don't listen, Wàá jáde ní o. you leave. Ọ̀rọ̀ kọ̀rọ̀. O ò lè yí èèyàn padà. You can- Ọlọ́run nìkan ṣoṣo. You cannot change Padà anybody. sọ́kò lọ́wọ́ manufacturers manual operating manual. It is Lọ only bá God.
Ọlọ́run tó dáa. Go back and check the manufacturer's manual. Go back and meet the God. Ẹjọ́ wẹ́wẹ́ rẹ ò lè yí padà. Your little words Àtẹnumọ́ rẹ ó might kàn máa sọ ọ́ di ẹni tí wọ́n á sọ ọ́ di ẹni tí ìgbàláyé. it will only Wọ́n á ní make wàhálà rẹ pọ̀. your problem is too much. Ké sí Ọlọ́run. Cry out unto God. Òun ló dáa. He's the one who created. Ó mọ̀ bí yóò ṣe tún dá. He knows how to recreate. Kí hallelujah. Hallelujah. 13. Ìkẹtàlá. The right thing at the wrong time is still wrong. Ohun tó tọ́ ní àkókò tí ò tọ́ ó sì jẹ́ ohun tí ò tọ́ bákan náà. Ohun tí ó tọ́ nígbà tí ó tọ́ Right. kò tọ́ náà ni. At the wrong time is still wrong. Kò lórúkọ méjì. Doesn't have any other description. Fún ẹ̀yin tí ẹ ò tí ì gbéyàwó tàbí tí ẹ ò tí ì lọ́kọ. For those who are not married, Ẹ gbọ́ ilé listen to this, tó jẹ́ ìkẹrìnlá tó parí. which is the 14th that ends it. A very healthy courtship is a powerful foundation for a good marriage. Àfẹ́sọ́nà tí ó dára tí ó lókun, fífẹ́ra ẹni sọ́nà tó dára tó lókun, ó jẹ́ ìpìlẹ̀ tó dára fún ìgbéyàwó. Àwọn ẹnìkan dédé Someone mo just dédé fẹ́ marry the person a dẹ̀ ti ṣe gbéyàwó. and you're married. Wàhálà ńlá ni. Is a great problem. Ó yẹ kẹ́ ẹ lè court. You should be able to Ó court kéré tán. at least, Kò síbẹ̀ tí kánjú tó. no matter how hasty you are, Ó yẹ kó fẹ́ pọ́dún kan. like almost a year. Wàá máa wò ó. Examining Wo ìṣesí rẹ̀. the person, Wàá mọ ìwàsí rẹ̀. see the character, Wàá mọ bí tó yẹ kẹ́ ẹ ti jọ where gbàdúrà. you should pray together, Bí tẹ́ ẹ ti jọ gba àwẹ̀ papọ̀. where you should fast together. Nínú ìyẹn ló fi mọ̀ dáadáa. It is Àwọn to get àṣírí to kan know. máa tú fún ọ tó yẹ Some kẹ́ ẹ ṣiṣẹ́ lé secrets will be lórí revealed to kó o you tó that ti you ṣẹ̀bọnú rẹ̀. Before you venture into marriage, Ẹnìkan someone wọn náà bá rí ọkọ nílùú òyìnbó. say they got a husband abroad. Ọkọ yẹn á fara hàn ní kílẹ̀ tí ń pè. Video something. The husband will come on a video call and Á ṣe dáadáa. will do well. Á ṣàṣètò. They made the arrangement. Ṣé nígbà tí tó dé abroad. When the wife traveled abroad, Àwọn kan wá pàdé rẹ̀. some people came to meet Àwọn her, pè lọlé. took her home. Nígbà tó rọ́kọ. When she saw the husband, Ó tún tú kíní yẹn wò pé. she watched the video. Àbí ìṣẹ̀lẹ̀ tó ń rí Is lélẹ̀. this not the person I've been seeing? Àṣé ó ti l'accident tipẹ́. The husband had accident long time ago. Àsórí wíṣíà lọ́wọ́. The husband was on wheelchair. Wọ́n mọ̀ bí wọ́n ṣe ń ṣètò rẹ̀. They knew how to do it. Kì í ṣe yẹn nìkan. That was not the only one. O drọ́ọ̀gì tó kó tira tó ń mu The lójoojúmọ́. drug he was consuming every Kì í day, ṣe kékeré. not little one. Tó bá tún débì kan. At a point, Orí rẹ̀ á tún ṣe bí ẹni pé ó tún fẹ́ he tẹ́lẹ̀. would have insanity. Ó bú sẹ́kún, ó dẹ̀ ń mu. She started crying. Ṣége sìgá. And the husband is a chain smoker. Fi kánrànkán ní. A chain smoker. Àfi tó bá sùn. Except he sleeps. Ẹ ti mọ̀ pé wá ti mu sìgá. You know, when he sleeps, Á mu tajútajú. he will take alcoholic drinks. Sẹ́ẹ̀rì ó kọ́kọ́ fẹ̀yìntì. She rested her Ó ló ń darẹ̀ o. trouble. Ìdí nìyẹn tó ń ṣe pàtàkì fún ọ. And that is why it's important for you. Bọ́ bá bẹ́ ṣègbéyàwó. If you want to marry, Adébọ̀sọdún kan. kéré jù Ó kéré tán. a year. Ẹ ó lè àwọn kan mi àmà tó ṣáájú tó o máa fara hàn. Some Wàá máa rí dáadáa. things will be coming up. See it very well. Yóò dára fún yín lórúkọ Jésù. Shall be well with you in Jesus' name. Wọ́n tó gbọ́ ohun tí mo ń sọ wọ̀nyí kí hallelujah. Hallelujah. There are several reasons why that marriage must not break. Ọ̀pọ̀lọpọ̀ ìdí ló wà tí ìgbéyàwó náà kò ṣe gbọ́dọ̀ túká. Ìdí tí ìgbéyàwó rẹ ò fi gbọ́dọ̀ túká. The reasons why your marriage must not break. Number one. Àkọ́kọ́, It is God's commandment òfin Ọlọ́run ni not to divorce. láti má ṣe kọra wa God sílẹ̀. said he hate putting away.
Ọlọ́run sọ wípé òun kórìíra wíwà lọ́tọ̀. àṣẹ Ọlọ́run ni. It is the commandment of God. ìgbọ́ràn sì sàn ju ẹbọ rírú. And obedience is better than tó bá jẹ́ sacrifice. pọ̀ mọ́ Ọlọ́run ni ọ́. If truly you are a child of God. tó bá túká If you divorce, scatter. wàá jẹ́jọ́ pẹ̀lú Ọlọ́run. And you give account before God. ìkejì. Number 2. tí ìgbéyàwó rẹ̀ bá túká is a sign of weakness. If your marriage is scattered, it is a sign pé o lókun. hallelujah. Hallelujah. ó fi hàn gbangba wípé o ò lè dojúkọ kùdìẹ̀kudiẹ tó wà ní ayé rẹ ni o ò lè confront the weakness yẹn. It really shows that you cannot confront and Kò challenge sì the weakness gbógun of tì í. your life and wage war. kò sẹ́ni tí ò níbi tó kù sí. There is no perfect being ṣùgbọ́n anyway. tó o bá ti lè gbógun tì í But your yóò ability gbógun to tì ìgbéyàwó wage rẹ war yóò sì túká. Against these weaknesses, it will wage war against your marriage and scatter it. hallelujah. Hallelujah. bí ìgbéyàwó rẹ bá túká tó bá fún láyé tó bá jẹ́ kó tú. If you allow your marriage to scatter, it's a sign of unforgiveness. ó jẹ́ àpẹẹrẹ àìní ìdáríjì. wàá máa sọ pé ẹ ó ṣe lé ní torí kò ṣe lé ní ó ṣe tàn ní ó ṣe tàn ní. ṣé ò ṣe jù bẹ́ẹ̀ lọ tí Jésù dáríjì ọ. Didn't you do more than this and Jesus forgave you? Bíbélì wípé The Bible says, ẹ dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn. give us our sins. mo ní kó Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣe kéde tó ṣẹ̀ wá. Forgive us our sins as we forgive Kí ló tó those lè who sin dáríjì? against us. Why can't you forgive? ọ̀ràn wo ló dá tó lè dáríjì. What offense did any of you commit that cannot forgive each other? ìkẹrin. Number 4, it exposes you to all forms of sexual sin. á jẹ́ kí ènìyàn kí ó máa ṣẹ̀ṣẹ̀ kúṣe káàkiri bí ajá. àwọn gbà tí ò bá tí wà tó bá jẹ́ pé ẹ sí lọ́dọ̀ ara yín mọ́. When you are no longer together, àwọn tí ò yẹ obì ọlẹ́rìn kan ni ó mọ̀ sọ pé báwo ni nǹkan. those who shouldn't ask you out will be the one asking you out. ó bá dẹ̀ ti jókòó tó jókòó tí ayé rẹ̀ jókòó lórí ẹ̀ṣẹ̀. When your ó ti life tilẹ̀kùn tó dára mọ́ ara rẹ̀ wàhálà bẹ̀rẹ̀ nìyẹn. is predicated on sins, you have shut the door of good things against yourself, then problem will come. ìkarùn. Number 5. mo ti sọ mẹ́rin ìkarùn mo wà. Number 5. is a bad example for your children. Ó jẹ́ àpẹẹrẹ búburú fún àwọn ọmọ rẹ. eléyìí tó lè tẹ̀síwájú bá jẹ́ kó tẹ̀síwájú á máa lọ tá a sì di ẹ̀gún. If it continues like that, the aftermath is that you turn to curse. ẹ̀yin tẹ̀ sọ pé mẹ́rin lè kọ́. Those of you who number say, 1 àkọ́kọ́, is a God's commandment. ó jẹ́ òfin Ọlọ́run. ìkejì Number 2, a sign of ó weakness. jẹ́ àpẹẹrẹ àléébù rẹ. ìkẹta sign of Number 3, unforgiveness. ó jẹ́ àpẹẹrẹ àìnídàríjì. ìkẹrin Number 4, exposes to all forms of sexual á sin. jẹ́ kí ènìyàn kó máa ṣe ìṣekúṣe ìkarùn káàkiri. is a Number 5, bad example for your children. jẹ́ àpẹẹrẹ tó burú fún àwọn ọmọ ìkẹfà rẹ. Number 6, it breeds wayward children. ó máa ń jẹ́ kí àwọn ọmọ kí wọ́n máa ṣe rádaràda káàkiri. àkọsílẹ̀ àti ìwádìí sọ wípé Research and documentation say ilé tàbí ìgbéyàwó tó bá wó lulẹ̀ àwọn ọmọ tí ń jáde ń bẹ̀ púpọ̀ nínú wọn ni wọn kì í ṣe dáadáa. are products of children of such marriage are not always successful. ìkeje Number 7, your children will suffer a lot tó o bá jẹ́ kí ìgbéyàwó rẹ ó tú. if you allow your marriage to break, àwọn ọmọ rẹ wọ́n jìyà lọ́pọ̀. ìkẹjọ Number 8, it will make your son and your daughters to develop bad image about men and women and marriage. àwọn ọmọ rẹ ọkùnrin, àwọn ọmọ rẹ obìnrin kí wọ́n ní ìkórìíra nípa àwọn ọkùnrin, obìnrin àti ìgbéyàwó. a ní kí lè yàn marry fún. And why do we get married?
àwọn gbà tó rí pé ìwà àti bàbá ẹ sọ pé I love you I love you I love you ń bẹ̀rẹ̀ gbogbo ẹ ti dojúrú When the father ẹ̀sẹ̀ and ló kù mother, tẹ̀ ń jà bí Mike Tyson ló lé when father and kẹ́ ẹ mọ mother gbéra yín sèpè kẹ́ ẹ mọ búra yín ló kù used to say I love you, but everything is ẹ ti scattered, fìpìlẹ̀ burúkú lélẹ̀ fáwọn ọmọ now exchanging àwọn ọmọ àwọn feasts. pé ṣé táwọn náà fẹ́ wọnú ẹ̀ lélẹ̀ The children will be wondering, is this kí what is láǹfààní the- eléyìí what is the purpose and importance of marriage? wọ́n bá rí ọkùnrin wọn á kórìíra rẹ̀ wọ́n á ní ọkùnrin sòótọ́ And wọ́n á ní they see ilé òde men, sòótọ́ and they kò will yàtọ̀ ọkùnrin lọkùnrin máa jẹ́ Men don't say truth. The men will always be men. They don't say the truth at all. ilé tó jẹ́ ní àníkíní alóbìnrin dá ní ẹrí tí ìyá ń fojú bàbá àwọn rí And the men will be saying, our women are not good. We all know what our mother did to our father. ó di mélòó mẹ́jọ ìkẹsàn-án. Number 9. It means you are a bad crisis manager. Ó tó bá túmọ̀- jẹ́ kó wó. Ó túmọ̀ sí wípé o lè ṣàkóso gbólóhùn aṣọ rárá. Bad crisis manager. Ó jẹ́ o kò lè ṣàkóso gbólóhùn aṣọ. ẹni tí ó kọ́kọ́ ké làwọn èèyàn retí. People are expecting the person that will shout first. o gbọ́dọ̀ lè mọ̀ bó o ti lè ṣàkóso ohun gbogbo. You must wàhálà lè know- wá kò sí lé ahọ́n àti ẹnu wọn ń jà. You must know how to manage ẹ everything. wò bẹ́ẹ̀ tí Crisis máa can come. ṣètò ẹ̀ tí àlàáfíà wà nínú ilé yín kẹ́ ẹ bá lè ní tẹ̀síwájú. How to manage it so there will be peace in your family and there will be progress. kò rí bí eléyìí ó It's not yẹ like kó máa this. ṣe báyìí You should ó yẹ do kó máa like ṣe this. You do báyìí o ò this. lè fipá yí ẹnìkankan padà. You cannot change anybody by force. ohun tó wọnú rẹ̀ ni kò ṣiṣẹ́ lé lórí. What you are Ṣé máa going ké sí through Ọlọ́run fún and cry ìyípadà. out unto God for change and transformation. ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ẹ sáà mọ ẹ̀gbọ́n tí mo wí báyìí. You two who are not married, I believe you can hear what I'm saying now. dákun ka operating manual Please ìgbéyàwó read the operating manual of kó o marriage tó wọ bẹ́ẹ̀ o. before you venture into it. kẹwàá. Number 4. Number 10. It means if you allow your marriage to break, it shows you are not the head of your family but the headache of your family. Tí o bá jẹ́ kí ìgbéyàwó rẹ kó túká, ó túmọ̀ sí wípé o kì í ṣe olórí ìdílé rẹ, ṣùgbọ́n ìwọ gangan lórí fífọ́ tí ń fọ́ níbẹ̀. You are the headache of your family. Ìwọ gangan ni O orí kì í fífọ́ ṣe rẹ olórí. o, and not the head. It means you are the confusionist. Ìwọ gangan ló ń mú rúdurùdu wá. 11 and the last point. Ìkọkànlá àti eléyìí tí ó gbẹ̀yìn rẹ̀. Tough time never lasts. What tough people do. Àwọn ìgbà tó le kì í pẹ́ tí fi ré kọjá lọ, ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n ní ọkàn tó le tí wọ́n sì lè dúró ṣinṣin ni wọ́n máa ń wà títí láì. Òṣèré nìyẹn. That is how it is. Ìgbà làásìgbò kì í pẹ́ títí o. At tough times don't last. Ṣùgbọ́n àwọn ènìyàn tó le tí wọ́n dúró ṣinṣin tí wọ́n ní ọkàn tó le. Who are steadfast, who have Wípé kíní ò ní dàrú sẹ́ẹ̀. that this thing will not scatter. Àwọn ló máa dúró títí. They are the ones who stand the test of time. Kí hallelujah. Hallelujah. Let's turn our Bible to the book of Ephesians 5. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sínú ìwé Éfésù. Mo fẹ́ ká wo operating manual Orí karùn-ún. I want us to check the operating manual of God. ti Ọlọ́run. Ètò ìgbékalẹ̀ tó ta gbọ́dọ̀ kà ń pa rẹ̀ kó o tó wọbẹ̀ lọ́jọ́ ká Operating gbó díẹ̀ manual lára rẹ̀. that we must read before. Éfésù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkejìléníogún. Ephesians chapter 5 verse Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 22. kejìlélógún jẹ́. Ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa. Nítorí pé Ìṣòro. Kí àlàáfíà bá lè jọba. for peace to reign. Ẹgbọ́n tó sọ níbí. Listen to what the Bible says here. Ẹ̀yin aya kí ló ní kí aya ó ṣe? Wives, submit Ẹ́n? to your husband. Òun ni orí. He's the head. Òun ni Ọlọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí orí. He's the one that God Fún is the ìdílé. head for the family. Tẹríba. Be submissive. Ní ẹ̀mí ìtẹríba. Have Bó the tiẹ̀ spirit of lówó submission. jùlọ. Even if you are richer, Tẹríba fún. submit. Bó tiẹ̀ jẹ́ pé ìwọ ló ń mú nǹkan àtijọ́ àti mú ń wọlé. If you are the one Tẹríba. fending for the family, submit. Bó o bá tẹ̀ wá jùlọ lọ́jọ́ orí tẹríba. Even if you are older than your husband, submit.
kí hallelujah Hallelujah. kí hallelujah. Hallelujah. tó o bá ti fi ìgbéraga kúnrin àjò ìgbéyàwó rẹ ò ní jẹ́ kó tọ́jú ìwọ ló wọlú rẹ fúnra rẹ. If you integrate arrogance with the journey of your marriage, you will be the one to break it yourself. It won't stand the test of time. kí hallelujah. Hallelujah. yes. Nítorí pé ọkọ ní ṣe orí aya gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ ènìyàn rẹ̀, òun sì ni olùgbàlà ara. kí ló sọ nípa ti àwọn ọkọ. yes. Ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi sì ti fẹ́ràn ìjọ. hallelujah o tó fi ara rẹ̀ fún. tó fi ara rẹ̀ fún. kí hallelujah. Hallelujah. ẹ̀gbọ́n tó sọ fọkùnrin tiwọn. See what he told husbands. husband love your wife. Ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn àwọn aya yín. bí o bá ṣe dáadáa fẹ́ràn rẹ̀. If she doesn't do well, love her. she is harassing you love your wife. Ó ń dojú tì ọ́ káàkiri, fẹ́ràn rẹ̀. ó ń sọ̀rọ̀ burúkú sí ọ. She is abusing you. fẹ́ràn aya rẹ̀. Love your wife. assignment tó fún wọn nìyẹn. That is the assignment given to ó you. sì jábọ̀ rẹ̀. And you will give account. fẹ́ràn rẹ̀. Love her. fẹ́lẹ́ tó kù sínú àdúrà. And put the rest in prayer. kí hallelujah. Hallelujah. wọ́n gbàdúrà wípé I pray that ó ní Jésù fi ara rẹ̀ fún ìjọ torí pé ó fẹ́ràn ìjọ. Jesus gave kò wo himself ti in àwọn church. ẹ̀ṣẹ̀ tàbí ìgbé ayé tá a gbé kó tó jọ̀ǹda ara rẹ̀ He did gẹ́gẹ́ not- bí ìrúbọ lórí àgbélébùú. He did not consider ó wá our ní sin kó o ṣe bẹ́ẹ̀ sí and aya our- rẹ̀. and our lifestyle mọ̀ wo before ìṣe rẹ̀. he submitted himself on mọ̀ the wo cross. ìwà rẹ̀. Don't consider his Fẹ́ràn rẹ̀. attitude or whatever. Please just love. mo gbàdúrà I pray. ẹ̀mí mímọ́ yóò bá wa sọ̀rọ̀ púpọ̀ lórí ohun tá a gbọ́ lónìí lórúkọ Jésù. Amen. ètò Ọlọ́run ni pé kí ìdílé rẹ kó dàbí ìjọba ọ̀run lórí ilẹ̀ alààyè. It is the arrangement of God that your marriage should be a paradise on earth. a fẹ́ gbàdúrà mẹ́ta kí n tó wo bóyá ìbéèrè wà. We want to pray 3 prayer points before we consider questions. ìdí dúró lórí ẹsẹ̀ rẹ wà. Arise to your feet. sọ fún Ọlọ́run Tell God. gbogbo agbára tí òkùnkùn yàn ti ìgbéyàwó mi láti parun. Every power darkness has sent against my Olúwa sọ wọ́n di òkú ó yàdúrà. gbogbo agbára tí òkùnkùn yàn ti ìgbéyàwó mi darkness has sent against my láti marriage pa ìgbéyàwó mi to run. destroy my marriage. Olúwa pa wọ́n God run. destroy them. fi agbára náà ṣòfò. Waste such power. bá Ọlọ́run sọ̀rọ̀. Speak with God. gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. ó jẹ́ fìtara gbà Pray gbogbo in ọfà Jesus' tí òkùnkùn ta lu ìgbéyàwó Every mi arrow darkness wà á in my ní marriage. jáde padà síbi tó ti wá ó yàdúrà. gbogbo ọfà tí òkùnkùn ta lu sí Every ìgbéyàwó arrow mi the darkness sí fire of my marriage. ìgbéyàwó àwọn ọmọ mi Marriage of Olúwa children. dá padà. Send back the arrow. gbogbo ọfà èdè àìyedè ọfà Every ìdàrúdàpọ̀ arrow of confusion. gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Amen. ìkẹta tó parí The ni third one that handles wàá pariwo ẹ̀jẹ̀ Jésù. blood of Jesus. síjìbò ìgbéyàwó mi ó yàdúrà. ẹ̀jẹ̀ Jésù. Blood of Jesus. síjìbò ìgbéyàwó mi. Envelope my marriage. mọ́jọ́ ṣubú. Let it not fall. mọ́jọ́ túká. Let it scatter. ṣàbò lórí rẹ̀. And protect it.
gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Jókòó. Sit down. ẹ̀yin tẹ́ ẹ ní ìbéèrè ẹ nawọ́ sókè You have question, raise up your lórí hand. tẹ́ ẹ gbọ́ láàárọ̀ yìí. What you 1, had today. 2, 3, 4, 5. Okay. Márùn yẹn tó. 5 questions. Ta ló mú microphone yọjọ Who is with the microphone? ẹ lọ fún Mama Akindele. Number 1. Lord. Hallelujah. Ẹ jọ̀ọ́ dádì. Yes ma. Àwọn ọmọdé méjì tán fẹ́ ara wọn. Yes. Tán ní wọ́n gbàdúrà sí. Ìyẹn òbí ọkọ. Pé ọmọ yìí ó máa kú. Bẹ́ẹ̀ni. Wọ́n jẹ́ kó bímọ inú ẹ̀ tán. Wọ́n tó ṣe nǹkan lé lórí. Bẹ́ẹ̀ni. Ìgbà tó bí ọmọ inú ẹ̀ tán báyìí, àwọn ọmọ yẹn dẹ̀ ṣe wedding. Ṣé ó yẹ kí ọkùnrin yẹn kó máa jẹ wọn mọ́ láì jẹ́ kí bàbá ìyàwó kó jẹ nǹkan lórí ọmọ ẹ̀? Ṣé tí ọkọ bá yarí tó ní ẹ̀rù ikú 40 years tí obìnrin yẹn ò dẹ̀ tí kú ló sì wà lórí ẹ̀, ṣé èèyàn lè kọ ọkọ yẹn sílẹ̀? Ṣé kò lẹ́yìn ìgbà tó bímọ inú ẹ̀ tán kò tún ti san owó yẹn? Wọn àti ìsan èmi lọ̀rọ̀ yẹn bá wí sà. Ṣé mo sọ fún dádì wa pé question tí màá béèrè lé nínú ìyẹn wọ́n travel mo dẹ̀ fẹ́ ra disc yẹn kí n mú lọlé. Bẹ́ẹ̀ ni. Màmá. Sá. Lórúkọ Jésù Kristi. Torí mi kú báyìí. Ikú ò ní pa yín. Amen. Ẹ jẹun ọmọ. Amen. Ẹ jẹ tọmọ ọmọ. Amen. Àtẹ̀yìn àtọkọ yín ẹ̀mí yágùn lórúkọ Jésù. Amen. Ẹ gbọ́ dáadáa. Kò sí kú mọ́. No more death. Kẹ lọ san tí ó san. Kó lọ san. Kò sí kú mọ́. Ìgbọ́ràn àkọ́kọ́. Ẹ jókòó mà. Ìgbọ́ràn àkọ́kọ́. The first obedience. Àwọn gbọ́ báyìí. Àwọn gbọ́ báyìí. Hadis. Àti gbọ́. Ìyẹn ti yanjú. That one is settled. Ọlọ́run dẹ̀ ti ṣèyanu. And God has done his miracle. Kó san kan tó wà lórí ẹ̀. Let him pay kò what sí wàhálà is due. kankan mọ́. Kò sí tí ó ṣe yín. No more death. Kó san, kó san, kó san, kó san. Á dẹ̀ san. Á san, á san. Yes, ó dà pé bàbá ṣe ẹnu wọ́n ni. Okay, okay. Number 2. Okay, Mr. Praise the Lord. Nípa ẹ̀kọ́ tá a gbọ́ lẹ́nu, ìgbéyàwó tó bá jẹ́ wípé ó máa mú ikú dání. Yes. Tàbí tí ọkọ ti ń gbé ìgbésẹ̀ ikú fún ìyàwó ẹ̀ nípa ìlara tí ò sí. Tó yẹ pé bóyá kó gbé nǹkan wálé tó ní dandan ó gbọ́dọ̀ jẹ́ o nínú kòkò yìí o, ó gbọ́dọ̀ jẹ́ o, ẹyin yìí o, ó gbọ́dọ̀ jẹ́ o. Tó bá sì ti jẹ ẹyin yìí tán, ó gbọ́dọ̀ jẹ ẹyin ààbọ̀ mọ́. Létà tí mẹ́sẹ̀gì jáde wípé ó máa mú ikú dání, tí ẹni yẹn bá wá kúrò ńbẹ̀, kí ni ṣé kò ní dọ̀run náà ni? Hallelujah. Hallelujah. Ohun tí wọ́n sọ ni wípé. What she's saying. Ọkọ dédé gbé kòkò àṣejẹ dédé. The husband just brought a pot of concussion home. Ó bá pàṣẹ fún ìyàwó. And they commanded the wife. Èkè máa jẹ Oya báyìí. start eating now. Òun dúró tí ọ máa jẹ. Stand them by Oya. Start eating. Jẹ ẹyin inú rẹ̀ tán. Eat the egg. Torí pé látòun tó bá ti jẹ Because tán báyìí. after eating this egg henceforth. O gbọ́dọ̀ jàbọ̀ ẹyin You mọ́. must not eat half egg again. Odindi ni. It must be full. Ẹni yẹn dẹ̀ gbọ́. And the Ó person gbọ́ obeyed wípé that tóun bá jẹ́. if she should eat it, Ibi máa ṣẹlẹ̀. evil will befall her. Ikú máa ṣẹlẹ̀. Death will happen. Àwọn ìbéèrè tán bí mi ni pé. The question she asked now is Ṣó dára. is it proper Kírú obìnrin bẹ́ẹ̀ for yẹra. such a Kó woman yẹ̀ bá. to avoid the husband Kíbi tó dé. before evil comes? Tó bá jẹ́ wípé ọkọ yẹn ní pásítọ̀. If the husband has a pastor Tí wọ́n jọ ń lọ ṣọ́ọ̀ṣì. that they go to church together, Kó yarí kó lóun jẹ lọ́jọ́ yìí. the wife should say, I'm not eating, Kó sá jáde. and run out. Kẹ́ lọ sọ fún pásítọ̀. Go and tell the pastor.
ẹ tẹ̀lé mi sà. Follow me, sir. báyìí báyìí ló sọ. So kẹ sexy. pásítọ̀ tẹ̀lé. Pastor should follow. bro. Ah. wọ́n bọ̀lẹ̀ ti rí kòkò àṣejẹ. Where did you see this ikoko? ibẹ̀ ló máa iná yẹn máa kú síbẹ̀. That is where the ó wá lè wọ́n máa jà bí òrùn. And she may be fighting tó like bá sun. jẹ́ kó ní ètè àtẹ́pa ìyàwó If she yẹn. has, if he ó has, ṣe é ṣe kó gba ọ̀nà mìíràn. he may take another way. tí ì ṣàṣejẹ mọ́. That may not be concussion again. torí èèyàn ò ní gbọ́njẹ ni tí ń sọ lọ. Because one cannot be wiser than one. That all people who are trailing you. tó bá tún gbé gbèsè torí pé ọlọ́run á pa ènìyàn mọ́ tó bá ti já ládùúgbà. And ṣùgbọ́n tó bá fẹ́ máa gbé protect the gbèsè person. mìíràn. Prayer warrior. ó ṣe é ṣe kẹ́ni kan sọ síra kan yẹra díẹ̀ fún But ara if wọn. another step is to be taken by the husband, you may say that they should separate. ní kí wọ́n kọ́ra We wọn. are not saying ṣùgbọ́n divorce. kan yẹra kí àlàáfíà kan fi yanjú ọ̀rọ̀ yẹn So tán. the case can be settled. bóyá ibi àṣekú torí a ti rírú ẹ̀ tó Because pọ̀. we've seen many examples. tí ọkọ yẹn pàpà lọ ṣe burúkú tó lọ ó rí i pé ìyàwó yẹn ń wẹ̀ nílé ìwẹ̀. The wife was bathing. àwọn ilé ìwẹ̀ ọkọ dẹ̀ lọ àwọn ilé ìwẹ̀ tí ò ní kankan lórí yẹn ni. And ó dẹ̀ da ó sì rí pé ó ti wọ́ ọṣẹ sórí ó sì da petrol sí lórí ó dẹ̀ sọ̀nà sí i. make sure that you fill that with petrol and set her ablaze. àwọn tí wọ́n wá ní ká lọ padà jókòó kájọ máa ṣe tọkọtaya pé wọ́n ti sẹ́tù rẹ̀ àwọn ní ẹ̀rí ọkàn wọn á fẹ́ lè mọ́ lè bọ́ ń bẹ̀. Those who told them to go back home and that the case has been settled, their conscience did not justify them till today. irú èyí kéésì bẹ́ẹ̀ tán bá kọ́kọ́ yẹra náà kàn wo ètò yẹn bó bá ṣe rí bọ́kọ́ bá nílò ìyàwó á máa agitate fún á máa bẹ̀bẹ̀ fún á máa ṣe àwọn èèyàn bá sọ pé báyìí báyìí wọ́n á bọ̀ sí máa tó ó bóyá ṣe é gbé àbí ò ṣe é Cases gbé are like that. wọ́n á lè gbàdúrà. If the husband still needs his wife, he will agitate for it. The people will come together and give him what to do, and this is how he should go by it, and they will pray. àparí ìṣòro kan bí. Finish the vigil here. màmá kan pè mí. A woman ó called. ní òun fẹ́ travel. So she wanted to travel. ọkàn làwọn fẹ́ débì kan. She said, "Want to go somewhere?" ní Èkìtì. At Ekiti. bó ti fẹ́ mọ́ ọ lọ. As mo ní ọmọ jẹ́ gbàdúrà fún. Let me pray for you. orúkọ Jésù. In the name of Jesus. ọkọ rẹ fẹ́ lò ọ́. Your husband wants to use you. máa gbọ́ Money rituals. wọ́n pariwo. Don't shout o. lọ ṣètò àwọn tó lè rescue wẹ. Go and make provision for those who can rescue you. sí ibẹ̀. There. dárúkọ ìlú yẹn lẹ́kìtì. She mentioned the town at Ekiti. so àwọn kan ti síwájú lọ sọ. So some people were there ahead of them. wọ́n ti dúró bọ́ ṣe wọ ìlú yẹn wọ́n rí. Entered the town, they saw wọ́n them. dúró sí àyíká. They were at strategic places. bọ́n ti ń ṣe ètò As they were ìgbà tí wọ́n ti fẹ́ sọ pé báyìí báyìí. The calabash they àyẹ̀ wanted. wọlé ni. These people entered. àti babaláwo àti gbogbo The àlùpọ̀. Abalis and everybody were beaten to point of no return. ìyàwó bá sáré bọ̀ nílé. And the wife said, ó ní mi ò ṣe mọ́. I'm not doing again. mi ò ṣe mọ́. ṣẹ́rú kéèsì bẹ́yẹn. Case like that. ṣé káwa ní kó lọ́ọ́ máa ṣe. Should we say that the wife should go and do? èmi náà ò fẹ́ jẹ̀bi. No, I don't want to be guilty. Oh. ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Stay apart. ká mọ òbójú ọjọ́ ó ṣe rí náà. We'll see how everything will be. kí hallelujah. Hallelujah. kí hallelujah. Hallelujah. kí hallelujah. Hallelujah. amen. Amen. yes. méjì ni. òun ló lówó lọ́wọ́. yes. àkáǹtì ọkọ ni wọ́n ń sẹ́ǹdì owó sí gbogbo owó ọjà ẹ̀ àkáǹtì ọkọ ni nínú ìyàwó ló kọ́lé tí wọ́n ń gbé bọ̀ nínú owó ìyàwó ọkọ kọ́lé fún àlè níbẹ̀ so bọ̀ ìyàwó mọ̀ ìgbà tí ìyàwó wa lọ sí ilé àlè ẹ̀ ó bá ọkùnrin mi ń bẹ̀ ó wá kí fún pé inú ilé tó ń kọ́ fún àti àlè àti ọkùnrin mi tó wá wọ́n jáwọ́ jọ lu máa yẹn so àwọn ará àdúgbò náà gbé lọ sí hospital wípé kó má kú sádùúgbò gbà tó wá dé hospital wọ́n ránṣẹ́ sí ìyàwó ó parọ́ fún ìyàwó pé àwọn ọlọ́kadà ló na òun pé wọ́n kọlu mọ́tò òun so àwọn aládùúgbò wá pe ìyàwó pé kó wá gbé mọ́tò ọkọ ẹ̀ kúrò ládùúgbò gbà tó wá lọ sádùúgbò yẹn wá ń sọ fún ìyàwó wípé àwọn na ọkọ yín jù ilé tọkọ yín kọ́ fún àlèlélẹ̀ irú ìyàwó yẹn kí ni kó ṣe. kí hallelujah. ara tí mo sọ lẹ́ẹ̀kan gbàtẹ́ sọ pé joint account When you were lélẹ̀. talking about joint account.
owó ìyàwó ń wọlé sínú àkáǹtì ọkọ. The money of the ọkọ wife sì ń ná bó ṣe wù ú. paid to the husband's account. ó sì wá ṣe gan débi wípé ó lọ tún kọ́lé fálè. To the point of building a house for a concubine. ẹ wá ní kíni kó ṣe. And you are asking that what should the wife do? ṣèbó ti rọ́kọ rẹ̀ lálàáfíà. The husband. sáà lọ́kọ rẹ̀ pa. The husband did not die. owó tó wà ní àkáǹtì rẹ̀ kó kó nǹkan rẹ̀ The pátápátá. other money in the account should be withdrawn. kọ́kọ́ máa náwó tiẹ̀. Husband should be spending his money. ilé tó fi kọ́ yẹn. The house she built. tó bá ti jórúkọ àlè ló fi kọ́. He built the house was built in the name of the concubine. ìyẹn ti bọ́. That one is over. ṣùgbọ́n tó wáyé pé orúkọ tiẹ̀ ló fi kọ́. But if he built it in his own name, kọ́kọ́ gbà lọ́wọ́ rẹ̀ the kíyàwó gbà lọ́wọ́ rẹ̀. husband, the wife just take it. kó dúró kò sí tó lè ṣe jù ẹ lọ. There's nothing else to do other than èyàn ò that. tí ì tó ń tí kọ́ fún. It's not enough. It's not enough excuse ó to lè divorce. ṣàtúnṣe ìyẹn. Can make restitution. ó lè ṣe àtúnṣe rẹ̀. kó bá kọ́ tó bá lókè ó ti bímọ mẹ́ta mẹ́rin márùn fún ó wá kọ́ ló jókòó. ṣé bó kàn dalẹ̀ rẹ̀ nípa wípé ó náwó rẹ̀ ní ọ̀fẹ́ gbálẹ̀ torí pé òun náà gọ̀ tí ò lè open àkáǹtì kó kàn máa kó owó ọjà òun sínú àkáǹtì ọkọ òun. If she should divorce him náírà eléyìí. just because of the betrayal. It is because the wife is not that wise and because kí hallelujah. the money should be paid to ó husband fọkàn tán account. ni. She trusted her husband. lọ́ọ̀fù ni. Ìfẹ́ ni. ó dẹ̀ ti rí pé kò rí pé And this is- tóun rò báyìí. And so kó tú èrò ẹ̀ pa. the result kó is gba not. àkáǹtì tẹ̀ kó kún àkáǹtì ẹ̀ kájọ máa gbé lọ́tọ̀ káàkó máa gbé papọ̀ lálàáfíà ṣùgbọ́n owó nítorí ọba ṣe lọ́ọ́ jẹ lókun. The result of the trust is not tantamount to the expectation. kí hallelujah. Hallelujah. yes. lápá nǹkan náà wọ́. Mo fẹ́ dà pé ẹ ti dáhùn ìbéèrè sà. Okay. Ohun tí mo fẹ́ fi múlẹ̀ ni pé nínú ìgbéyàwó tó jẹ́ pé ọkọ máa ń lu ìyàwó ìyàwó ti gbàdúrà ọkọ ò yí padà àti bóyá ìyàwó ló máa ń lu ọkọ ọkọ ti gbàdúrà ìyàwó ò yí padà ṣé ó ṣeé ṣe kẹ́nikálukú gbé lọ́tọ̀ọ̀tọ̀ fúngbà díẹ̀. ẹ jókòó. ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. ẹ gbọ́. Listen. olú jẹ́ kí n sọ wípé operating manual wà. There is an operating manual. kì í ṣe téèyàn lè divorce ò sí inú ṣọ́ọ̀ṣì o. Divorce is kò not sí in the church. òun àǹfààní rẹ̀ lẹ̀ ń There bẹ̀ is o. no room for it in the Bible. yájú rẹ̀. Open your eyes. gbàdúrà. Pray kó tó wọbẹ̀ o. before you go into it. kó bá dẹ̀ yẹ pé ìta náà ti rí ara wọn And lóríṣiríṣi. if they found themselves asa outside, àti dọ́kọ àtìyàwó. they are married now. èmi gbàgbọ́ pé kò sí tí o lè ṣe. I ó lè believe gba time It púpọ̀. may take a longer time. gan A longer time. gan. A longer time. mo gbọ́ Ọlọ́run apàpà jẹ́rìí ara ẹ̀. But God will manifest Himself. obìnrin kan máa ń wá sọ́dọ̀ mi. The woman used to come to me tó bá ti rí mi báyìí. anytime she sees me. a ti bí ọmọ kan. They have bó ṣe bí child. ọmọ yẹn tán. After giving birth to the child, mo rántí pé ó ń wá láti Ìlọrin. I remember that she used to come from Ilorin. kó tó márì náà ó tẹ pẹ́. Before she got married, it was already late. níbẹ̀ tún bímọ kan Ọlọ́run dẹ̀ ṣe ìyanu. They gave birth to a child. God did miracle. ọjọ́ ti bí ẹyọ kan ni ò tẹ fọwọ́ kàn mọ́. Since the day they gave birth to one child, the husband stopped copulating with the wife. àwọn jọ ń sùn lórí bẹ́ẹ̀dì kan ni o. They were sleeping in the same bed. láíláí. No, mo ní bóyá nǹkan ṣe. maybe something is wrong with no him. rárá. Said no. ó ní nǹkan ọkùnrin lè gbéra síta gidi. His manhood is working very tó ń well. bá gbìyànjú láti fọwọ́ kàn. If she tries to touch him, wọn á gbúrú ẹ̀sẹ̀ gidi ni o. the husband will turn to Mike Tyson. ó lè dákun ẹ ràn mí lọ́wọ́. Please help me. títí ẹni ẹ fi ẹ tó ń wá yìí mo mọ̀gbà tó ń wá ọkọ tó I ń wá know sí when this woman mo was ní kó waiting, ṣe sùúrù díẹ̀. looking nígbò for dẹ̀ money. mẹ́ni yẹn wá mo sọ fún un. And later when she brought this man, I told her, mo ní kò síbẹ̀ tí fẹ́ ṣe ibodò tí ò ní rùn pé o. there is no way you will do this. This man is not good. Oh. ṣùgbọ́n àwọn kan ti sọ pé dádì Some people have said, èèyàn máa gbàdúrà náà you ni will pray, assange you will change. pásítọ̀ wọn dẹ̀ sún wọn papọ̀. The pastor joined them together. mo ní kó lọ bá pásítọ̀ wọn tó sọ pé ó dáa ń gbà yìí. And I said she should go and meet a pastor ó ní who wọ́n ti said bá sọ̀rọ̀ it kò was change. good. That he said, ó ló ń ṣe dáadáa ńlẹ́ o. spoken to him, he did not àrùn change. oúnjẹ àṣepé àtọ́jú Do well. àbáwé ọmọ yẹn gan He will, àdírẹ́sì he fún. will bait for the kò súnmọ́ baby. ni o. He did not just copulate with her.
nobody can like go àdúrà àárọ̀ ọjọ́ máa gbàdúrà àárọ̀ ni o. If they used to pray together in the morning devotion at home. ọba ní olúwa bá ń tú àṣírí fún ọmọ bẹ́ẹ̀. Lord, reveal this secret ló to ṣe me. wá rí wípé That was when she got to know. ọkọ yẹn ní ẹnìkan ní Ìlọrin tó lọ máa ń bá. The husband asked someone he's seen at Ilorin. mo gbàdúrà fún ọ. I prayed for you. àjèjì obìnrin tó dúró nínú ìgbéyàwó rẹ. Strange woman standing in your marriage. tí ò jẹ́ kó o lè gbádùn Did not ọkọ allow rẹ. you to enjoy your husband. tí òjò ọmọ rẹ ó gbádùn Doesn't ìgbéyàwó allow rẹ. your children to enjoy their marriage. ọ̀run yóò tìǹà bọ̀ ọ́ lára. Amen. ṣerú àwọn tí wọ́n yọ Mike Tyson sínú ilé yẹn. The Mike Tyson Kí a and ti the gbàdúrà, people who gbàdúrà. have prayed several ẹ sọ fún. Tell tí them. ẹ̀ṣẹ̀ yẹn bá máa sọ́dà láàbò ara. If that blow will make her disabled. tí ò lè tí bó bá ẹ̀ fáwọn ẹ̀ṣẹ̀ kéékèèké wà tó No, ẹ we pé have some ọba tó fi Minute. pancake sí blow á that tún dúró dáadáa. if you add ṣùgbọ́n tí ẹ̀ṣẹ̀ yẹn bá ti ń yíwọ́. but when the blow is becoming like Mike Tyson's blow. torí mo rí ẹni tó jẹ́ pé ojú kan rẹ̀ ò ríran mọ́. There is someone that she lost one of her eyes. kò ríran mọ́ dèní. Till today she lost one of her eyes. ẹyọ kan tó fún un. Just one blow like this. ojú lọ ni o. One blow ojú fọ́. so kó tó di pé yóò dò lójú kan yóò dà láàbò ara. Before the wife becomes disabled. ó ṣe é ṣe kí wọ́n ní kan dúró lọ́tọ̀ọ̀tọ̀ náà. It's possible that kí wọ́n they ṣe ìwà can mọ́ separate. bóyá tó bá fi egun òtòlò tó bóyá when- yóò yí padà pẹ̀lú àdúrà. If the case is settled with the bone of Otolo, irú maybe rẹ̀ the pọ̀ husband will káàkiri change. yóò dára fún wa lórúkọ Jésù. Amen. ó dà pé àwọn kan náà wọ́. ní sùúrù kó tó ṣé àti ẹsẹ̀ náwó ni ẹsẹ̀ náwó ni ó dà pé nìkan náà lẹ́yìn lẹ́ẹ̀kan. ẹ lọ bá ń gbé fẹ́ni tó wà lẹ́yìn máa wò bóyá àyè máa wà fún àwọn tó kù. àwọn tó wà lórí afẹ́fẹ́ tí wọ́n bá fi ìbéèrè sọ́wọ́ ẹ jẹ́ ká gbọ́ o torí àwọn ẹ̀ka ìjọ tó kù ń wò ó. irú ọkọ ok níṣòro mò ń bọ̀ mà wọ́n ní ẹnìkan fi ìbéèrè sọ́wọ́ lórí afẹ́fẹ́ tí wọ́n wà ní ẹ̀kọ́ àwa ní Èkó wọ́n ń wò lọ́wọ́. Someone is asking a question online from Lagos branch. ẹ má bínú èmi náà ń wá aago. Please don't be hungry. mo ti sọ̀rọ̀ lé lórí wípé Talked about it. ẹni ẹ bèrè nípa kanjọ ní àpò ìṣúná kan náà papọ̀ Also ask about joint account. mo ti sọ̀rọ̀ nípa ẹ̀. I've talked about it. eléyìí tẹ́ ẹ bá fẹ́ bó bá rọ̀ yín lọ́rùn ẹ ṣe. Do whatever ẹ bá you dẹ̀ rí pé like. kò rọ̀ yín lọ́rùn And if you know kò if sí it's not ìjànú rẹ̀ okay again, olùkà kú mọ̀ sí tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ separate kì í your ṣẹ̀ṣẹ̀ account. rárá It's not a sin at all. so kì í ṣẹ̀ṣẹ̀ rárá It's not a sin. yóò dára fún yín. Amen. tẹ́ ẹ bá dẹ̀ pé ọ̀kan ṣoṣo yín náà lẹ fẹ́ máa ṣe lọ And if you ó want dà náà. to, if you want a unified joint account, no problem. Because ìfá àmúmọ́ sọ ṣe tó pé you say it, ilé lẹ́jọ́ kọ́ papọ̀ you build your house together, kọ́ build it. Mr. Right, Mr. Òjó Ojo and Mrs. àti Mrs. Fọláṣadé Fọláṣadé Òjó Ojo mo ti lọ síbi tí ẹ ti yí padà have gone to where Mr. and Mrs. Mr. and Ibo Mrs. where? nǹkan mi náà gbé wọlé Put something else there. bá ti ṣe òye mi I did not know how they did it. so ẹjọ kọ́kọ́ orúkọ kúnrẹ́rẹ́rẹ́ Let the name be written in full. yóò dára fún yín lórúkọ Jésù. Amen. Yeah. Yes ma. irú ọkùnrin tó jẹ́ pé nínú ilé kò ní bí Ephesians sọ fún wa Ephesians 5 pé kí obìnrin kó máa tẹríba fún ọkọ rẹ̀. Yes ma. ok ọkùnrin tó wá jẹ́ pé kò ní respect kọ́kọ́ fún ìyàwó pé tó bá wà nínú ilé tó dẹ̀ jẹ́ pé wọ́n ní labour kò sí bí ò ṣe lè sọ̀rọ̀ tó máa pariwo tó bá wà ń ta náà tó jẹ́ pé ariwo ni ìyàwó òde láìkí ariwo kí wá ní irú obìnrin náà kí ló lè ṣe. Hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. 50-50 kọ́ lọ́rọ̀ ìgbéyàwó. Marriage is not 50-50. Kì í ṣe èké ẹnìkan sáà ti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. One person must bó bá wù obey. ú tí ò bá bọ̀wọ̀ fún ìyàwó rẹ̀ bó bọ̀wọ̀ fún un. If the husband torí ẹ̀ does not méjèèjì rẹ̀ honor máa the wife, jábọ̀ fún the Ọlọ́run. wife should honor the husband because both of tí you. o bá kọ̀ láti Give ṣe account to ojúṣe tiẹ̀ torí pé ni yóò ṣojúṣe tiẹ̀ wá ìyà púpọ̀ ni If you wàhálà ni fail to carry out your responsibility because someone has failed, gbogbo ẹ̀ lẹ̀ it jábọ̀ is suffering and yóò because dára of you, fún give olórúkọ account. Jésù. Amen. ẹ jáde dúró. Let's rise to our feet. ta ló kù? Who else? ó ẹ bá ń fún wọn
kí n fi àyè fún wọn láti sọ̀rọ̀. Praise the Lord. Hallelujah. Kéèsì ìṣẹ̀lẹ̀ ní àná. Okay. Pásítọ̀ ni àti ìyàwó wọn. Okay. Wọ́n jà rò pé sẹ́ẹ̀tì pásítọ̀ dún. Ìyàwó wa lọ ń wò. So wọ́n wá argue. Bá mi mú sẹ́ẹ̀tì mi bẹ́ẹ̀ mú sẹ́ẹ̀tì. So ó wá ní ó dẹ̀ ti pẹ́ tí pásítọ̀ sì máa ń na. Ó ti pẹ́ tí pásítọ̀ yẹn ti máa ń na ìyàwó ẹ̀. Okay. So ibi tó ṣáà ti ń argue lórí sẹ́ẹ̀tì yẹn tí ó ṣe bó ṣe gbá woman yẹn nípa ní ojú nìyẹn. So wọ́n wá ṣe CT ní àná ojú yẹn ti fọ́ pátápátá ó sì wà ń bẹ̀ báyìí. So woman yẹn wá ń pariwo pé ṣé òun á wá padà sí inú ilé pásítọ̀ yẹn tígbà tí yàrá bá yá tán. Pásítọ̀ yẹn láti gbé woman yẹn kúrò níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ó wá gbé wá sífẹ̀ Iléṣà ló ti ṣẹlẹ̀ ó wá gbé wá sífẹ̀ kò jẹ́ káwọn ìránṣẹ́ Ọlọ́run ẹnìkan kan mọ̀ sí neighbor wọn nìkan ló tẹ̀lé woman yẹn wá ní àná. So wọ́n mú àyẹ̀wò aṣáà ń sọkún lánàá yẹn pé kí ni kò ń ṣe báyìí. Number one, kó report fún church authority. The wife should report to the church authority officially. Nǹkan sọ pé ntọ́kọ rẹ̀ ṣe rè. This is what the husband has done. Ṣé mo rí ẹnìkan tó gbé wá bí kéèsì yẹn náà? Someone was brought here, similar case. The In husband, fact, Pastor tẹ́ ẹ bá P. wo ọmọ yẹn. You see the lady. Ẹ rò pé bóyá ọ̀kadà kọlù ni. You will think the wife was hit by a motorcycle. Èmi ò tí ì mọ̀ bí ọkùnrin ṣe ń láyà bẹ́ẹ̀ tí wàá na ìyàwó bẹ́ẹ̀ yẹn. I've never seen. Ẹni ẹ sọ pé tí inú bá ti bí ohun tó bá wà láyìíká ni o. If the husband is angry, anything he sees around. Ohun tó bá gbá orógùn mú. If he holds bí ìdùnnú bá mú ẹgbàá lásán ni o. He hold it like another hurricane. Ọjọ́ tọwọ́ rẹ̀ wá ba nǹkan ọmọdé lọ́wọ́ rẹ̀ bá. And that very day. Ebi ìyàwó sàtẹ̀ ń sa tó ń ké. Where the wife was running and screaming. Ó nà tó jẹ́ wípé. He beat the wife. Gbogbo funfun tó wà lójú yẹn ẹ̀jẹ̀ ní gbogbo ẹ̀. The white part of the eyes turned red. Wọ́n bá mu wá síbí. And she was brought. Ìyá ìyàwó mu owó bá mu wá síbí. The mother-in-law brought. Àwa ní ó ti ń bẹ̀bẹ̀ gan ó ti ń bẹ̀ mo ní ẹ̀bẹ̀ ẹ lọ bá ń pe pásítọ̀ ń wá. Let's go and call the pastor. Ọmọ òrèlé ọkọ rẹ àfi tí a bá rí pásítọ̀ ń. You are not going to your husband's house. Pásítọ̀ tí ò lẹ́kọ̀ọ́ yìí. Until I see the pastor that is not mannered. Ẹ lọ pè wá. Go and call him. Èyí ṣọ́ọ̀ṣì náà láti jọ sọ̀rọ̀. Mo ní àní pásítọ̀ ni ọ́. Said you are a pastor. Ó ní yes sir. Say yes. Tá ń fi ọ jẹ pásítọ̀. Who made you a pastor? Ó dárúkọ rìdí ó dárúkọ chọ́ọ̀chì kan. He mentioned the name of a church. Praise the Lord. Hallelujah. Mo bá ní ẹ jẹ́ ká pe zonal head. Let us call the zonal head. Ká pe àwọn aláṣẹ ní region. The regional head. Ẹni tẹ́ ẹ fi ṣàlùfáàrí. This person you made a pastor. Apààyàn rẹ o. He is a murderer. Ẹ ò bó ṣe lu ìyàwó. I'll come and see how he has beaten his wife. Wọ́n láwọn ti sọ̀rọ̀ tí. They tried to settle it. Ẹ gba kọ́là lọ́wọ́ ẹ gba pásítọ̀ lọ́wọ́ ẹ. Then withdraw his pastorship. Ó sọkún gbà tí mo pẹ́ tí mo ti ń sọ̀rọ̀. He was crying when I was speaking Mo to ní him. tí n bá tún ti gbọ́. If I hear it again. Bí kò fi ọwọ́ kàn. That you touch her. Kì í ṣe ìyàwó rẹ̀ mọ́. She is no longer your wife. Ó máa wife. bọ̀ nílé. Kó dúró. Wọ́n mọ̀ jẹ́ kó o pàdánù. So you will not kill her. Adúpẹ́. Thank God. Títí dèní. Till today. Táwa ìyàwó yẹn sọ̀rọ̀. Kò fi ọwọ́ kan láti bí ọdún mẹ́wàá. For over 10 years now, the pastor has not touched the wife. Irú ẹni yẹn ti dáràn báyìí. Someone like that man is in trouble. Ẹ sọ fáwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ sọ fún ìjọ tó wà. Tell the church where he is. Bí ó bá máa padà abẹ́ bí ó bá ní padà abẹ́. If you will go back there or not. Ó kù sọ́wọ́n ṣọ́ọ̀ṣì rẹ̀. It's left to the church. Ẹ mọ̀ jẹ́ kí n judge. Let me not judge. Yóò dára fún yín. Ẹ jáde lè dúró. Àwọn kan sẹ́ndì ìbéèrè láti ẹ̀ka ìjọ wa wípé ṣé ìyàwó lè kọ́lé kí wọ́n wá fi orúkọ ọkọ àti ìyàwó kí wọ́n fi ṣe papọ̀. Build a house and document it with the name of the husband and wife. Ẹ gbọ́. Tó bá ti jọ́ ọmọ Ọlọ́run kí ni problem rẹ̀? If both are children of God, there is no problem. Tí ò bá ti ní pé
ó ní ìyàwó kan tàbí orokun kí ni ta ló ta ibo ló tẹ̀ kó bá wẹ̀ kó korúkọ rẹ̀ sí i kí ni ìṣòro yẹn bẹ̀ bẹ́ẹ̀ jọra mọ́tò ẹ̀ korúkọ sí If you ọkọ buy àtìyàwó car, write your ẹjọ́ máa name. lo nǹkan yín ibi tí ìbẹ̀rù bá ti wà wípé yóò ṣe báyìí ló mú kí inú ìbẹ̀rù làwọn èèyàn fẹ́ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Where there is fear, it is where they say we want to stay separately. But there àdẹ̀ní is sọ pé torí pé fake money ti wà kálá ní náwó mọ́. and we won't say because there is fake money, we will not spend the money again. tàbí ká nítorí pé èké ni àwọn èèyàn ká sọ pé kò sí olóòótọ́ mọ́. Then there are no truthful people again. olóòótọ́ wà. There are truthful people. ìgbéyàwó tó dúró lórí òtítọ́ wà. We have marriage that is predicated on truth. ó kù sọ́wọ́ tiẹ̀. It is left to ó kù you. sọ́wọ́ mi. It's left on me. gbogbo àni ká di ìgbéyàwó amúkàṣe àtúnṣe tó yẹ We ká ṣe. should all uphold ká our jẹ́ kí marriage ìfẹ́ padà sínú and ìdílé. let love be restored to the family. yóò dára fún wa lórúkọ Shall be well Jésù. with us in Jesus' yóò name. dára fún ọ lórúkọ Jésù. Amen. ní gbólóhùn kan sọ fún One Ọlọ́run. sentence there, God. olúwa di ilé mi mú títí dé Lord, òpin. uphold my family to the end. ọkọ̀ ilé mi mọ̀jẹ̀ owó. Don't let the vehicle of my marriage crash. ìgbéyàwó tí mo wọnú rẹ̀ mọ́jọ́ ó gba ọ̀run lọ́wọ́ mi ó yá pariwo àdúrà. ìgbéyàwó mi mọ́jọ́ ó gba ọ̀run lọ́wọ́ mi. Father, don't let my marriage take away heaven from me. gbogbo ohun tá a ti kọ́ yìí. Everything we've learned, olúwa ràn mí lọ́wọ́ Lord, láti ṣe é help me to be a doer bí ó ti tó àti bó ti yẹ. accordingly. wú àdúrà ní orúkọ Jésù Kristi olúwa wa. Amen. apáta ayérayé lórúkọ Jésù ẹgbà ọpẹ́ wa. Amen. ọ̀rọ̀ àti ìyè ògo ni forúkọ ọmọ yín. Hallelujah. mo gbàdúrà wípé bó o ti ṣe àmín ilé rẹ ìgbéyàwó rẹ ayé rẹ agbára tí ó mú kẹ́ ẹ lè ṣe ìfẹ́ Ọlọ́run nítòótọ́ Olúwa kó gbé wọ̀nyí. Amen. ọkọ̀ ìgbéyàwó rẹ ò ní dojúdé Amen. kò ní fọ́ Amen. èyí tó ti fọ́ ọ̀run kó gbé ìdìde lọ́tún Amen. èyí tó ti dàrú ọ̀run kó ṣàtúntò rẹ̀ Amen. ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run ló ti tọ́ kó bà lé yín. Amen. ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name.